ojubo ajabale tuti dode o lori fresh fm to kile fala fala eku ojubo ajabale tuti dode o lori fresh fm to kile fala fala ogidi iroyin kon fele kakiri lewa ati nu awon iwe iroyin to jade foto de o Jobo, ajabale leyi, iroyin kakiri agbaye. Oh yes. Lori Fresh FM, e ma gbe kuro nibe, iko ni 105.9. O kile. O se bomila, ko de se ta mi si. Ogidi ajabale iroyin leyi, bombele ajabale lori Fresh FM. Ajabale. Oro kan ni mo gbo to so kain nisin ewo oro match ni mo fe so match ni eh match ko si nkan kan mo gbo to so kain pe iwa tente jo nsoro mo nso fun pe ko si nkan kan o si eyan le tumo eso na gba ah ko si nkan kan ko si nkan kan ko si nkan kan abi ki asin ko se wu but everything o wa okay gbogbo ba se fe akuna matata kolon ji o tun ri dada ni ju be lo akuna matata lo bade te ba so pe ko si nkan kan lon di 31 eru o ba yan ah o ti ra la ta bo ti ra ah o si yan iri kankan eh ayi owo ti an ti na tan ki an to gba skeleton re lo ku nbe agaga bi e ba so job ni yo bi ye jeta jerin eyin o ti nawo osu tan eh bo je temi iwo ko la nba wi ati idile mi tawa kalitu alalai o nlo ro ti olohun ni mo ba duro bene to ibukun olohun ni si mu ni la life la la kun life la la kun lai tun ti rogo awon ti a wa gba bolu bi kaku bi yiye o se lahala konu won simeun igba tan mo n gba bolu e si lolo ni mu ni la lai fi lahala ni la be mo si kanra won tan won kanra won lese awon elomi oyin e si lolo ni ile ko lolo ni mu ni la lahala nbe bi fare bale ibi ta la ni kirakita aye sare tirela ko lu keke owo owo mi o to ma fi gego fa ni lahala apa lapon la mu sanra apon onise hard work ori odan bi an se fori go fes se leki gun le bo eyin e to se lahala ke se ni bi elomi o ti gbagbo elomi o gbe ko so ko fa laaro yi o ti niye million to ti fi eyin oru owo ba se oda ko daju kese lo kan ni koko se lo eh oba joko sile omo reti ro owo ba oru o le wa o fe ma dan lohun wo ni Olo so Olorun ni magician. Ko si to Olorun le si. Ko si ona to wo ngba wole fun ka ku orisirisi ni o. Iru awa ni isin ori nbayi. Kara nu ba. Adogun obogi lawo. Ma wo. O ma wori. Gbogbo e o pada mo yes. Kora kara dese mo. O karo ori ori enu o je. Eh. Olorun o di fun wa. A dupe ti e. Mo dupe o. Elomi o ti e ri bo mi. Elomi o ri bi lo. A dupe ti e. Ojojumo lo nre si ayo Olorun. Mo dupe temi. Aya mo dupe temi o. Ojojumo mo re si ayo. A dupe o. Eja mo dupe. Ipo ti mo ta ba wa. Eja mo dupe lowo Olorun ba ni.
ẹyin náà tó rọpẹ dánbẹ ngo ẹbi tẹ wà mẹ o nítorí pé ẹ ti ẹ lé títẹ ẹlòmíì ọgbọn kankan wọn pé sọsì gbọn tẹ wí tí ọgbọn kankan wọn ni àjẹ ọwọ ni wọn máa fi ṣàpèjúwe ẹ ẹ sí nírú kò báwọn ẹ wà ní dúpẹ ni ẹ dùn náà ẹ dúpẹ ẹ mọ wà dùn àwà. Òde bara boy àwọn aláàfáà kan ń bẹ bí ẹ bá lọ bí ìkó mọ wọn bí ẹ bá gbàgbọ owó tán báyìí wọn ni yes ẹ bá ní kẹsì ìyá ọmọ wọn ó sì gbé owó fún ìyá ọmọ bẹẹ ni àti rí dáadáa rí bẹẹ ni aláàfáà kan ń bẹ tí ẹ mọ sí bẹẹ a sì rí aláàfáà mi tó jẹ tí ẹ bá gbowó tán báyìí bí kí ìyá ọmọ tún tún gbogbo owó tí wọn fi ra fúdù fún mi. Bí kí wọ́n já gbà ló ń di ìyá ọmọ ni. Wọ́n já gbà ló ń gbà nídìí bẹ́ẹ̀ ni ẹ bá lọ bí ìnáwó jìnnì sábì òkú mi. Ẹ bá ti ń ṣe wá sí tọ́wọ́ àṣìbá ti ń pọ̀ ojú kọjá bó ṣe yẹ. Ìsìn ni ó di pé ẹ wá tọrọ kí bàbá ìyá ọmọ bá wọná. Owó tẹ ẹ fẹ́ yẹ tọrọ mẹ́ kankan mọ́ wọná. Àtowó náà àtowó àtẹ̀mú mi palẹ̀ mọ́ ni. Rárá babaláwo gbọ́fà kọ̀ gbọ́fà owó tẹ ẹ bá yẹ bá fà sọ̀rọ̀. Kò bọ́ ọ lọ lé anyhow anyhow. Babaláwo ní ọ̀nà. Ọjà ìṣẹ́ni ẹlẹ́rìí sí. Ẹni olóngùn ni rẹ́rìn ẹ ti rẹ́rìn. Ẹlẹ́rìí inú lé nìṣẹ́ abẹ́ rẹ́ rìn. Ìwọ náà ló tó sọ, ìwọ ló ní nǹkan àgbà. Ewé babaláwo ló mọ owó fa. Rárá o, babaláwo gbọ́fà kọ̀ gbọ̀fà. Babaláwo gbọ́fà kọ̀ gbọ̀fà. Òun tẹ bá yẹ bá fa sọ̀rọ̀, ifá ni ó lò ó. Èmi ọmọ mo ṣe ń gbọ́ for the first time náà ni. Bàbá ló sì mọ bí fa ó ṣe lò, bàbá ló mọ bí fa ó ṣe lò kẹ́. Oyin mi nù. Tọ́ pé wọ́n fọ ọpọ̀n fanu, wọ́n fọ ikin, gbogbo ẹ̀ báhùnbáhùn. Owó owó ìrọsẹ̀ tí wọ́n fọ́. Owó owó ìrọsẹ̀. Bẹ́ẹ̀ ṣe mọ ṣe nù. Èwo èmi di fa fún ọ lánàá. O yin mi nù. Wá káro ìta àjọ wá ká. Àdúrà mi gbà lórí àwọn ọmọ mi. Àwọn boys yẹn. Àwọn boys mi. Mẹ́ta ni wọ́n lẹ̀ mọ́lẹ̀ sótò lára. Ni mo fi wá mọ̀ pé àṣe àwọn èèyàn wá ṣẹ̀ṣẹ̀ gbà pé àwa wòólì wà fún ìrìn lóòótọ́. Ẹni a lè múlẹ̀ àlédìí mọ́. Ẹni a lè múlẹ̀ àlédìí mọ́. Èyí yóò ti kọjá báwọn nínú ìdíje bíi. Mẹ́fà. Àna mẹ́rin lánàá dojúbolẹ̀. A sì draw méjì. Àwọn kan bá wa wọ àwájọ lẹ̀pọ̀. Bẹ́ẹ̀ni so ṣé ìwo la wá sí tá àwà pa àṣẹ. Àwọn ọmọ ń ta bí elégbé lórí ọ̀dàn inú ààrẹ Èkó dùn inú ọmọ Nàìjíríà tó dùn pé lẹ́ẹ̀kan sí Super Eagle Akoma Life. Wọ́n sì ní ọmọ tó bá jáfáfá jù bẹ́ẹ̀ wọ́n fún 1 million lánàá. Wọ́n padà fún wọn. O ti gbà. O ti pè mí. O ti gba jára. Àdúrà tí o ti gba jára ti ẹ bẹ́ẹ̀. Ó ládùúrà tó ń gbà òun mú commission. Ìdá mẹ́wàá. Ó lóun mú ọ̀fìn ni. Mo ní máa mú bọ̀. Owó ọpẹ́. Ìwọ owó ọrẹ. Owó ọrẹ. Ọ padà jèrè wòlíì ẹ jù bá yìí lọ. Olú ọmọ ní ìsìn yìí lọ́wọ́ kọ. Ìpè yín gan ọ̀hún kọ mọ̀làmọ̀là ń wájú ni. Mo rí. Ìpè mi ń ṣáná o. Ó ṣáná. Ó ń buná o. Ẹ káàbọ̀ sórí ajá àbálẹ̀. Ajá àbálẹ̀ la fẹ́ kájà rẹ̀. Ìwé mẹ́rin la kó wá. Yes ke. Èmi ní The Punch, mo ní Vangard, Abolade ní Daily Sun àti Nigerian Tribune. Tribune. Tọ́ àwọn tí wọ́n ń wí lóòrọ̀ tò ní. Ọ̀pọ̀ Buhari sọ̀rọ̀. Buhari ní ẹ̀yin tí ẹ jẹ́ òṣìṣẹ́ ológun. Ẹ jẹ́ kí n mọ̀ ọ̀nà bí gan tí wọ́n mórí lé. Ẹ jẹ́ kí n mọ àwọn bàbá ń gbẹ́jọ́. Tí wọ́n ń ṣàyàgbàǹgbà máa ṣagbátẹrù àwọn ajínigbé pamọ́ béèrè fowó àtàwọn ẹhànná karambà ní tàǹfẹ̀ èbó pè ní bandit. Buhari sọ̀rọ̀ fáwọn lọ́gàálọ́gàá lẹ́ka iṣẹ́ ààbò service chiefs. Bẹ́ẹ̀ni ọ̀dàbí ẹni pé gbogbo òwe ìròyìn iná ló gbé o pé ìgbógun ti àwọn kànáà kòrí agbébọn jàǹdùkú àwọn kidnappers àwọn bandit gbogbo àwọn nǹkan báhùn Buhari ni lílọ́mọ ń lọ yìí o kí n tó dé ẹ fi wọn jáde. Àwọn bàbá ogun níbikíbi tí wọn bá wà àwọn tí ò jà lójú oorun ní Nàìjíríà inú gbogbo òwe ni wọn kọ sí. Wọn ni masaka kai kí ni masaka náà. Kí wọ́n ṣe nǹkan ṣàkàṣàkà àbí kí wọ́n ṣe ìyẹn ṣàkàṣàkà ni masaka. Bẹ́ẹ̀ ni masaka náà ni wọ́n fẹ́ jẹ́. O ti fi bi saka. Saka yóò ti fi. O ti fi mu bá wọn. Wọ́n ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn èèyàn ni wọ́n pa ní ẹ̀bọ yìí àwọn kan farapa yánnayànna wọn jó ilé níná nígbà tí àwọn Fúlàní àtàwọn ará àdúgbò àwọn abúlé wọn gbé pẹrẹgì kaná káì Umahi ní níbo èmi ò ní gbàgbàkúgbà gómìnà wọn ní ẹbọ yìí ìlú fìkà sẹnu tọ́nà sójú sánmọ káì. Káì ààrẹ Nàìjíríà tẹkọ̀ létí relẹ̀ gẹ̀ẹ́sì fún àyẹ̀wò ẹ̀yìn ìlera làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ṣé wọ́n ti fàjọba lé
igba keji lowo bi baba o ba sase nle baba ni o sase ku nle ba le ile iku tan gaba se wu ba daun pe eleyin o nilo irin ajo ile ti yan lo yi owo le nilo ma jo pe ko pon da kata ta to ko agbara pe mi sile ma pase lo pe ko pon dan okay ba ninu iwero ikana limina ti wo ile ti lawan eni ti se are fun le gba so fe agba o ni emi nigbo ni mo so emi o so be o wi pe ki buari ko fi ami fagun sori isakoso re pe ko lo sa mi leyin tin lo lohun tenure elongation o le mi o so be o to lori awon oko ti won ma gbe wole nigbe etokunbo si Nigeria fun tita fun lilo gbogbo wa ta nlo won ni ajo customs ajo onibode ile yi ti so pe awon gbiyanju lati daba kan sodo awon alase pe oko to ba ti ju odun meje lo lohun ki an ma gbe wa si Nigeria mo iroyin yen pe okay now iroyin yen omoju taki ikan rerin muse a nbo lori e oda bi se moju tin rerin muse un ikan lo fa ojuro bayi o nebe ti awon asobode ati awon ikan ti won gbe oko bo lati bi kan won ni ba ri won pe aya sibutu yin won sibutu won ba kan be won ro pe won pe ka won omo lo awon omo olomo omo odo agba to ti weju won ni oko duro duro e si engine oko bi se sigi mu oko bayi apo resi won ko le ri engine ni ah se resi o ti ni jina to gbede be lo ni omo naija ni royin ba de nbe ninu we royin Nigerian Tribune ta jade aworan ni o ya laworan sibe ni be a tori iro ikani ahi ni biti jageban Tinubu to ti soro o ni oro ti mo so ti mo ni 50 million youth rara o accidental faba mistake faba be enu yo ti oye oyo lo enu yo ku yo ni 5 million ko 50 million ko mo fe so 50,000 mo fe so okay yo obalaye kan ni Ondo ti so fa awon olugbe agbegbe e pe e ma wo eranje lasiko ke ma si ma lu je o tori won pe awon maalu kan to kuku adanwo iku adetu teni kan o le juwe ogbon maalu bi ogbon won kuku adetu ta tuti kabiyesi ni ewo maalu je lenu loloyi o lapa abe un londo ni iroyin bo lori e laipo oran la fi jeran ni oda awon kan na to ti soro ninu iwe iroyin bayi o awon custom asobode won ni se ni awon oni firewo won ni ko si tin won o le lo lati fi si okowo won be ba gbo ti iresi ba wo lu bayi eyin rakunmi ni won pin iresi si ateyin kete kete he e ma wo won daada o awon nibode lo so be ari iroyin nibi ti eni ti se gomina ipinle Eko to ti n gbe ebun oko ayokele bi metala fa won ajimefun ti won se daada ti won si se takuntakun nidi ise ti ijoba gbele won lowo iroyin yen pe ehn e ma je kere ti sa ojorun nikan e ma fun won lere won laye aba yin yo itagbangba iwe iroyin the punch o na ni iroyin yen ni o ti rerin ayo be ni aworan kan be ti won fi dawodo nu nkan ti Sanwo-Olu seun aworan yin ni o o so pe Sanwo-Olu o fun awon omo ileewe kan ni ebun eko fe 5 million naira fun awon lasu ti won keko gbo ti won jade o si fun awon olukan to ja fafa ni oko ayokele metala baba kan wa soro o ni yes o leyun mo da ya omo ti se radarada lo lori television oh my gosh alva tuva oda wa iwo gbe tire oya eni ko kiri ko kiri lo o kiri o ni sita eni o ba kiri oja nkeke to o pe le bayi ele bayi eleyi awon ni tete n kobore o awusa gbo keke bi obi onda oya polowa awusa na ki wo wo yo mo eni ba o tele yin a ma gbo awusa gbo keke bi obi onda gbon bi orogbo merin kobo awusa oh my god awusa merin kobo ojohun ni isin ti o ba na si oloju bi o tin ta ni isin won wa di mefa nu ora 200 aye nderun ni aye nderun si ni a ma na tete ma bo a nbo ajabale ajabale
wàrà lójúde kẹ̀kẹ́ Holland ara kẹ̀ngẹ́. Idan loju popo ara loju titi keke re to dabi moto keke Holland Holland tricycle mojo nro mo nran mo gbadun ara re lo ni ko sewu eru mi jabo patase si bole o si nbe keke alakamara bi moto oko ayokele Holland tricycle ati wole sinu e atati so kale lati nu e konira Holland tricycle jijo ko sinu re ke sa graphic dika keke to gberu to gbayan wonu epalekunde debodo to nre ko so kale gala akeko onisowo osise oba lori gbogbo eyan pataki longun limousine lese meta lori le to lalope Holland unique global investment lo se nile yi olu le se Holland ni fikale si 6 and 7 Akala Express Road opposite Fort Oil New Garage Ibadan e kale se won wa ni doju ko PDP Secretariat Ogoluwa area Gbagan Road Osun State telephone 0806577443 0705913 3824 0033852716 be lesi tun le ri eyawo gba lati ra yike ninu awon okade lese meta tabe lese meji won yi ni Full Range Microfinance Bank to nbe ladamase gba le Ibadan Holland Cycle, oh, gaga la yenta si. Ogun Bayi Ibadan Metro Cooperative Investment and Credit Society Limited aso ti de ma se nbe asade un aye ni lese Ogun Bayi Ibadan Metro Cooperative Investment and Credit Society Limited bodun ajinde ista se nwole de awon ebun to joju ti wa nle fun gugu eyin te fowo yin dokowo pelu won owo idokowo yin ba se to bele bo yin o se wura to lawon ebun bi okada generator plasma tv refrigerator fan dvd ayon ati bebe lo fawon ti don se bo ti pe atawon to sese ndara po mo won be se ndoko wo bayi to fori so nu instagram ma gbebun awon to nyawo sise yawo sowo lodo won irorun lo bade o e tara sasa ma bo lo office won to 106 albanka plaza fifas bus stop new bodija ibadan atile 2138b obo pari ni shopping complex ogun pa ibadan telephone 090 4237 3866 sabi 090 7637 0516 ko si ye to poju lati fi ndoko wo pelu won e o ni kabamo pe Vico Cap Abacap Ojo ti pe ti mo tin fe yin didun sere afigba to gba o ko mu lero ara lowo mi iyen ni mo ba titi titi gori to gbe mi pade Vico Cap Abacap ni mo ba gbe ilura logan isowo ta ponpon mi ko ja be no dolly no type of no dolly no type of Vico Cap Abacap lo tun se go Vico Cap Abacap san ko pi egbogi ile wa ta se lara oto aba awon to damo ti jasi awon to jasi ti damo bere fun ti e loni nile itaja eto ogun chemist ati pharmacy to ba sumo yin Vico Cap Abacap se egbogi ati we ile wa ta se latowo ayo aba s limited pe kun ri alaye e pe number yi 08038606858 e gbo le kan si 08038606858 Vico Cap Abal Capsule Okunrin Lada Allahumma salli ala Muhammad Bogun ja ni wa bogun ja leyin Fenegala lade to ku e ma bo o n lo ba sada for orilede Nigeria se to fi dawole arun coronavirus bo ba ri be gbogbo muslimi ododo asiku rin ajo mimo lo si umrah lakoko awe lodun lodun tun ti to awon to ma riri anfani gbigba dua fun oje fi sere lodun lodun ni won lo agaga e to bo sinu su Ramadan masi meji you fit fly adun ba rin ajo makabamo ni o ba lo gbogbo eto lotito labi ase you fit fly pelu ajosepo Barker Travel ati awon ekan ninu esin muslimi bi baba wa Alhaji Muhyiddin Ajani bele o atemi ateyin a ku oro wa lori bolohun you fit fly oju to le oju to ko lati sanwo foko sile fun rin ajo kan sile ise you fit fly to wa ni success house 7 up road mobile ring road ibadan telephone 0025246945 umra todun yi ala ti ka oye iwo ni o ma si emeji Bismillahirrahmanirrahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ojo lojo tabi onise la Muhammad sinu aye. Ajodun Maulid Nabiyyi. Rasulullah adewale kari ola Muhammad sallallahu alaihi wasallam. Iyen la lakoko. Ba ma se loyin ladun yun gbayun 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 gba mi lutiti. Si yara lele keji. Atiranti ogbon odun baba wa Maulana Sheikh Muhammad Murtada Fasasi. Radiyallahu ta'ala anhu. Ijoku meteta ilo ma waye lojo Saturday ojo keta osu keri April 3 odun yi ni Madina to Marfa erun mi Ibadan inshallah agun mefa irole ni gbogbo eto ti bere majumo ojo keji kelele ka ma gbagbe gbogbo ilana tawon eleto ilera la kale fun didena covid 19 ba se nbo gbogbo yen la pe ka jo se olohun ni dun wa lada ijoko yi o amina nitori rasulu karim ni o sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam
adikedike kaaro re ni se dada ni oje ma ko re lowo se ko si wo gbogbo e ko da bi nkan oje mo ronu bi mo se ma lo soja lati lo ra nkan si mo nilo ni ile ni jare o si nja mu okan mi lopolopo ah ah so ti gbon pa food local ni ibi kan soso ti o ti le ra gbogbo tenu je lorisirisi lowo ti o gajara lo so fe gbo food local ma gbe gbogbo e wa bai nibi kibi to ba wa iwo sha ti lo sori www.foodlocal.com.ng toka si on gbogbo to ba fe life akoko sofo won a si gbe wa bai o le ri awon oje bi isu gari eran ede efo adiye eso koda won tun ta ogi pelu ati awon elo onje ile okere kon si won lori www.foodlocal.com.ng kora gbogbo nkan ni rorun o le kon si ile itaja won ni foodlocal building dubele yele road magazine road jericho nibadan koda o le lo sori google play store lati gba app wo sori era alagbeka iroyin ayo gba le yi o si ore mi oku agbale mi www.foodlocal.com.ng ni dasi bere mi fa alaye siwaju si e pe foodlocal sori 0903 178 7037. Food Locker, rabo bon jelodikon, irorun lo bade. Oh, spectacular! Revolution Plus Property to Korea, jin de de o! Revolution Plus Spectacular is a promo! Put your new agenda to Kaleku. Bear Batisan, Sandy Wolayin, Nibo Ile, Revolution Plus, Towani, Koi Bado, Shiwa, Bokutati, Rabuja, Rani, or Dry, your Dokan, Dino Gosu, Katas, your Jimmy, Goyo, Shukela, Dutawai, and where Boloko, your Kotu, and left for you. Bear Batisan, Sandy, what to take Bellona, not a Nera, 50,000 Nera, 7 million, Meta Nera, and where Bubi, Bagi, Resi, Ororo, Ewuda, Ago, Atimalua, Yelagba, Tatan Tao, Yanni Koko, Ebaso, letting Ilan, your Dokan, Dino Gosu, Kata, your Goyo, Shukata, how to batiket, as you want. Love matters. Kalu ben gade yin kan ni Easter Sunday lofe. Ye tun lanfani ati je bu ile ofe. E tun le so wo leyin. Post to marriage logoji 36 months. O popopojo. E kan si won lori www.revolutionplusproperty.com. Abi ke pe 0805342445. 0805342486. 0805342489. Revolution Plus Property. Ile rorun lowo dakom. Olorun wole ni ke je tun fe polongo go re kari aye sire so ji olojo meta yi ma gona ore wa gbadura be ni o ogun olorun ma fo laye gbogbo ni poji peda ta ba jo gbadura papo bibi kan se so ji olojo meta to ma gbole girigiri to olorun pa se the rock of christ lane 3 felix owolabi street alabo oluyole extension ibadan pelu akori e awon orun soro ogun olorun psalm 19 verse 1 bere lati monday 29 to wednesday 31 osu kata ma Jodu 2021 ta wa yi lagun maru irole lojojumo ebi ti olorun ti ma lo awon irin sere pastor oluola toyibo pastor dewale ola sile omo majemu baba prince ma fori emi minister oni olokiki agbaye ni prophetess oluwa ni kejetro lo ma gba gbogbo eyan lalejo telephone 08067023375 rock of christ church alabu oluyole extension ibadan bere lati monday 29 to wednesday 31 osu kata ma jodu 2021 ta wa yi lo keta ba pari pade adura yi gbogbo agbaye lo ma ri ogo Olorun laye mi ati eloruko Jesu. For over 2 decades, Orita Mefa Baptist Model Schools, Day and Budding, are uniquely known for producing excellent students. The 2021 and 2022 entrance examination into Orita Mefa Baptist Schools, Toto Garden, Ring Road, and Akobo campuses comes up on Saturday, 3rd of April, 2021. Time is 8 a.m. Application forms are available in all our campuses. Candidates outside Ibadan and Nigeria can also apply and write the exams online. All you have to do is visit our website at oritamefabaptistschools.com/obms/admission.php. For more inquiries, please call 0803-34-30011. Scholarships are given to outstanding candidates. Our school strictly follows the COVID-19 protocols. Bomi tuntun seru, deja tuntun wonu odo. Lotun lotun ara oto ni oja igbalode GSM International Market se yi makinde ma un se bebe eni to ba fe ra shop nibe tabi o fe gba shop bo shop office fun se ajere ni GSM International Market etete lo foruko sile o balu
dapaluda elele international market parada o digi sm international market la koton form ti jade o boyo fe ni shop office o fe ra tabi o fe ya lo fun gba die tete lo gba form ti e ina oba fun akati mejila aye gboko si to teju omi to mo gara ijoba ibile o ndagba soke ariwa ipo padon pelu ajosepo wabotec limited lo nta form ni t23 nigerian army shopping complex leyin stanbic bank eleyele ibadan fun ekunrin alaye e pe 080-3434-0108 ati 080-3252-5733 DSM International Market lo gba form ti e. For quality goods at very cheap, affordable price, visit Jericho Mall. Jericho Mall is the home of all kinds of food items, skincare products, confectionaries, jewelries, furnitures, home decors. All the products to live a good life is available at Jericho Mall. Have a feel of interesting and sensational games like bumper car, VR, and lots more. Jericho Mall is of international standard. Get the best shopping experience. Visit Jericho Mall. Show feel you know what you let the world you know to lady. Kankan o ya nisho ni Jericho Mall for orisirisi on tenu nje tenu mu eso ara eso inu ile atawon elomi gbogbo n to fe loju kan lo wa ni Jericho Mall alawo funfun atalawo dudu na naja nibe be laye gbadun wa fawon game aramanda bi bumper car VR atawon game mi ti mu ni jeye Disney to wa America ni Naija bo se n wole itaja igbalode Jericho lo mo loyi bi en po wa ni le okere Jericho Mall ilu oyinbo kaabo adio Baba, eku kale. Wa wo nkan. O ri pe ato kere lo nla kaye ti won wo sakun kan. Saaju ka won kan to mo fo nje la wa loju, ni joba apinle Oyo ti ka won odo kan jo silu awe, lati ma ko nipa ase agbe lona ti gbalode, labi amoju to ajo IITA. Mo ri be baba, se eyan ogbon tin lo ngboro ni. Won ni se joba tin be lode bayi, audio government ni won pe. Ewo le npe baun. Ijoba tin fe ni o yaran so be. Adio. Mi bi mo ti wi fun won pe ko ye mo pelu obojawura eh se nkan ta fojuri ni abi n to farasin akanse se n lo lowo lori awon ona jake jado opinle oyo ise si n lo lowo bayi lori eto lera to muna doko eto eko osi gbeyin o be si lawon osise atosise feyin to la lase mo ki won to reto won gba baba gbogbo n te so yo to ni kusi ro nbe amo eko yi lowo oro po ko donu e ri bi gboro ti ri ni se bo se yo ri nu e si mo pe egun to ba roro la wa ko bi ibon le ah adio ati gbon ju be lo npinle oyo egun to ba sore fun wa bayi la wa n ko bi Ah, eku agba baba. Ile ise eto iroyin asa ohun irin ajo affect ipinle oyo lo nkede apole olohun adu sotunde kati bi koni ta owo la oni sanna mahama o tun ti ya o apole anabi day 2021 e kan bayi lo waye lodun meji meji sanni ojo kerin osu kerin april 4 la o se tonu yi ajabi basit kati bi olorun iwaju ba lo apole anabi day la koko ifilole record tutun le keji o yes ati fami aye kani lola le keta o ma waye ni Black men center soyo ibadan baba won wa si agbaye sheik muhammed najani ballo ni baba agba nkale atoni wa si ojo na ankara ta mu ni visa lati wole o 5000 naira lo pa meri 7000 naira lo pa mefa apole anabi fans worldwide loko loko to kuru jako jako lo bo olorin islam gbogbo atolorin fuji to e ma won lo mo ka sere oni theater lo ma wa nbe sunday april 4 odun yi ni oni Black men center ago mewa ro ni gbogbo eto ti bere apole anabi lo ngbe gbogbo olori re ja jo pade nbe a ma reti yin o ma salam something great is happening Check it out. Pythagoras Lounge and Cafe official launch. Oh yeah. No darling. Let's come together to catch maximum fun at this groundbreaking event. Coming up on Sunday, the 4th of April by 4 p.m. Ibadan. Faji to dakpe bale. Pythagoras Lounge and Cafe today. Faji to dosho. Eji ajo ki kabo. Lojo keni osu keni ojo Sunday lo ma jade ton. Featuring Adewale Ayuba, the guest artist, MC Prince Will, DJ Gav Pop, Dancers Alliance, and lots of intriguing performances at Pythagoras Lounge and Cafe, number 1A, Obabimbola Way, Idiodo Challenge Ibadan. Table of 8, 500,000 Naira. Table of 4, 250,000 Naira. For table reservations, contact 0808-300-1988 or 0708-734-4243. Pythagoras Lounge and Cafe, Faji Berekete.
ogbelogunlogun eyan pariwo latari pe to aro aje seri akiri agbaye lawo yi o njo mo pe won kon be ti won mala kilo de tori won ti menu be enu be freedom synergy bro opo eyan ni won ti maye rorun fun oni ti owa oni sowo osise ijoba omo lewe osise faith opo awon yen to ti menu be ni won gbegbe aye rorun lati gba bukata tori pe freedom synergy bro ti so won pa mo na rorun to won gba wole fun won lase mefa mefa ona rorun ile ise to pese awon won sara lore food supplement to wulo fun tomode tagba ni freedom synergy so won mo to won si wole sinu account won lase mefa mefa iwo na gbegbe si ologbo darapo ma won to ti menu be ma te apejise bayi bayi ati location si number 08144990027 08144990027 tabi ko ma bo office won to wa ladoju ko glow office choice plaza challenge ibadan freedom synergy pro ona rorun niye lati ma gbegbe aye flat float o le je aja bale owo adupe o adupe jare olohun ko saanu wa ni amen ni arin awon abala we iroyin ti vanguard oro oro aje o wi owo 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 opo nbe amo bi abate bi abate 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 ni mo ni mo ba nbe amo baba di arin gugun eleyin o a mojuto e wa ji ati ebere nbi oro abo abo ina ni tori pe okan gbogbo le ma wa ninu hila hilo ka si ma pe yata yoto la wa lofa ngba ti are o fi teko leti lo si ile gesi are ju gbolohun sile ni gbona gboru are fohun sile pe lilo mo lo yo mi n ba fe pada de e ti wa ojutu si gbogbo awon nkan yen ati nkan yen awon osise alaabo to je loga loga na si ni ati gbo ati gba iroyan re o lekun keke are orilede yi Muhammadu Buhari ana lo gbe oro kale to se pase pe ka se gun oro un ase ti o gbe kale fa won oga leka ise abo leleka nka ati ipele ipele orilede yi ni pe gbogbo awon isele ijinigbe pamo beere fun owo ijinigbe pamo finish etutu ola awon ehana ti won lale wolu ti won selu siga siga atawon agbesunmomi ti won gbe si asisa asitani kiri ni orileede yi papa bi nkan se fanoju ni apa oke oya Nigeria gbogbo awon lobo lobo hila hilo yanpan yanrin fopo moyo yi ki awon osise alaabo awon oga awon ti an fi ta koko ise un ki won tete wa ojutu si ka kia kia ni ko to peju common kobo are ni ewo mama wipe awon osorun waju po mo ti pako eda kan be ni di ise bi ti an duro ndu baba ngbejo fun opo awon agbesunmo mi ati ehana ti an pe banditi e to pase won fun mi e je ki mo won e je ka da won mo ka mo pe eda o ma da mo ni nbe labe ekuta ira aye npe lara orun kin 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 mo fe roju won o yato si eleyi are ni mo mo pe opo awon gomina ni orilede wa Nigeria lati base pade awon na ti so ti won labi aburade gbe awon gomina nile yi won ti so bi nkan de duo ni ipinle ko wa lori eto abo yes emi na wa nfun yin ni ise kan man kia bayi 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 pe bayi bayi e je ki mo awon eyan ti on be ni di bilisi tawon awon ti la wi nba wa faye e je ki mo awon ajinigbe pamo atawon ehana eda ti won fe ya ko ki si alorun gbogbo bi on ba fi se buba gbogbo e mo fe mo o ase ti are pa se ase ni oba si mo pa oba kan ki daba oro ko jade ka se ya tete gbe nkan kan lorun ni ni leyin oro ti are so yi eni ti se oga alaabo ti nda ijoba ni mona lori eto abo baba gana mongono to ti feyinti lenu ise ologun amo tin da joba nimoran le county wa so fun iroyin ngba won lo ri ba pe ipade te se po pelu are kini won so fun yin be kile yin na se fi down mo ngono moro so oni e se wa mo wo ipade won wa pe to nkan papapa soki obe oge ni are fi ipade on lo fi se pelu awa loga loga service chiefs lenu ise abo e ti ri wi pe
nígbàtí ohun gbogbo tó ń rí bó ṣe ń rí ní orílẹ̀ èdè yìí onílùú òní fẹ́ ó tú ààrẹ ọgbọ́dọ̀ máa wọ́ràn ní ọ̀sẹ̀ tètè pè wá kẹ́sì máa wo àwọn ọlọ́gàá lọ́gàá lẹ́ka iṣẹ́ ààbò tuntun tuntun àyànrán tá a ṣẹ̀ṣẹ̀ yàn sípò ohun ọ̀nà tí wọ́n gbà ń ṣiṣẹ́ ò wú ààrẹ lórí torí pé ó dàbẹ̀ pé àwọn lè ń gbé ìmísí ìmísí tó gàgà àrá ìmísí tó fa kíkí ni wọ́n gbé bọ̀ ní ìdíṣẹ́ ààbò tí wọ́n gbé lé wọn ní ọwọ́ yìí nígbà tí ààrẹ wá wò ṣàkún wọn tó rí ìmísí wọn àti ìṣọwọ́ ṣiṣẹ́ wọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn wọ́n sí ààrẹ ni àwọn eléyìí àkàrà wòǹpa wọn ọkáwọ́ ẹ̀kọ́ gìrì ààrẹ sì gba oríṣiríṣi ìmọ̀ràn àti àbá gbogbo ohun tí wọ́n dá lábàá ààrẹ gbà àwọn nǹkan tí ààrẹ gbà ààrẹ kó jọ ni wọ́n wá tún bẹ̀rẹ̀ sí ní kun ní kunkun mọ àwa náà lọ́wọ́ pé gba tiẹ̀ ṣe yìí gba tiẹ̀ ṣe yìí gbogbo ohun tá a jọ sọ níbi ìpàdé mọ́ńbé tí ààrẹ bá wa ṣe ohun wọn ni mọ̀ngànú sọ fóníròyìn pé lára tí wọ́n tún sọ ní àpáta pààrà agbára tí í ṣe ibùdó ààrẹ presidential villa làbújá òun náà ni pé àṣẹ tí ń bẹ ní zamfara pé kò gbọdọ̀ sí ìwakùsà kankan látọ̀dọ̀ ẹnikẹ́ni fẹ́nikẹ́ni ààrẹ ní àṣẹ òun ó dúró bẹ́ẹ̀ o ó sì wà bẹ́ẹ̀ o àṣẹ kí bàálù ọmọ fò lókè fly zone eléyìí tí wọ́n tún gbé kalẹ̀ no fly zone àṣẹ léyìn náà ní zamfara kò dúró síbẹ̀ bàálù tó bá fò fòkúfò bàálù tó bá fò ìfò múgùn bí ọwọ́ aláṣẹ bá tẹ̀ kò ní ṣe bẹ́ẹ̀ mọ́ ọ sọ̀rọ̀ ilẹ̀kùn o ni wọ́n tún sọ pé gbogbo táwọn gómìnà wá sọ fún àwọn ń gbà kan níbi ètò àbódédúró ní ìlú àti ìpínlẹ̀ kó wá gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí wọ́n kó síwájú àwọn service chiefs pé kí wọ́n yẹ wo kó tó di pé ààrẹ sì tẹkọ̀ létí tí wọ́n lọ sí ilẹ̀ gẹ̀ẹ́sì fún àyẹ̀wò ara ìròyìn yẹn ní sọ wípé ó ti tó gẹ́ bàbá kó tó nílò àsinmi àìtó nílò lẹ́yìn eléré a sì kan àbùkù. ọ̀kàrẹ́ ẹ jẹ́ kí mi ọ̀sẹ̀ yìí lọ́wọ́ lápá ìròyìn eléyìí o láti inú ìwé ìròyìn ti daily sun tó jáde láàárọ̀ tòní ọ̀dàlérí ètò ìkànìyàn census lórílẹ̀‐èdè nàìjíríà àjọ tó rí sí ètò ìkànìyàn lórílẹ̀‐èdè yìí national population commission wọ́n sọ pé àwọn ti ṣetán o láti gbé ètò ìkànìyàn èyí tí ó jẹ́ ìtẹ́wọ́gbà fún gbogbo ọmọ orílẹ̀‐èdè nàìjíríà kalẹ̀ ní ọdún yìí bí wọ́n bá ti bẹ́nu fún àwọn ẹni tí í ṣe commissioner kan ní abẹ́ iléeṣẹ́ yìí ọ̀gbẹ́ni AGK Eze ìlọ́sọ̀rọ̀ náà jáde òní ìlú Enugu lánàá níbi tí wọ́n ti ń darí ètò ìsàmì sí àwọn agbègbè ní ìlànà tí ó jẹ́ kí ètò ìkànìyàn kọ́ rọrùn eyín enumeration area demarcation ní agbègbè ìjọba ìbílẹ̀ Nkanu ní tọ́wà ní ìpínlẹ̀ Enugu níbẹ̀ ló ti ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn lánàá òde yìí wípé ètò ìkànìyàn èyí tí àwọn ètò ìsàmì sí àwọn ará ilé yìí táwọn ń ṣe lọ́wọ́lọ́wọ́ láwọn agbègbè kan láwọn ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Enugu àti láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan yíká orílẹ̀-èdè nàìjíríà ọjẹ́ ìgbáradì sílẹ̀ ni o láti múra dúró de àṣẹ tí ó pàpà bóde nígbẹ̀yìngbẹ́yìn láti ọ̀dọ̀ ààrẹ wa muhammadu buhari tó bá ti bẹ́nu pé kí ètò ìkànìyàn kọ́ bẹ́ sílẹ̀ báyìí ó ní ayábẹ́lẹ̀ ọbẹ̀ ààrẹ náà nù ó ṣe àpèjúwe gbogbo èyí táwọn ń ṣe yìí gẹ́gẹ́ bí èyí tí ó jẹ́ kí ó rọrùn fáwọn láti má jẹ́ kí nǹkan jẹjú pọ̀ mọ́ àwọn lọ́wọ́ pàápàá kí aráàlú lè bá a ní ìgbàgbọ́ nínú ètò ìkànìyàn èyí tí ń bọ̀ lọ́nà ó ní kó tó di pé ètò ìkànìyàn gangan yóò bọ́ sí ìta nígbà tí ìjọba tó bá pàṣẹ fún un ó lẹ̀ mọ̀ pé a gbọ́dọ̀ ṣe bí ìgbà tá a bá ń kọ́lé ni ó ní ẹnikẹ́ni ọba fẹ́ kọ́lé a gbọ́dọ̀ ní foundation ìpìlẹ̀ ó ní ìpìlẹ̀ ní eléyìí o ó ló sì dáhùn lójú pé èyí táwọn ń ṣe yìí ààrẹ gangan fúnra ara rẹ̀ ó ti gbé owó túùlù sílẹ̀ pé káwọn ò fi ṣe kí làwọn wá ń dúró wò torí pé àwọn ti rí ẹni gbójúlé àwọn ẹni fẹ̀yìntì ó ní ètò ìkànìyàn gangan ìgbàgbọ́ sì ti wà pé iléeṣẹ́ ààrẹ àbí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè nàìjíríà yìí wọ́n buwọ́ lu owó tabua láti fi gbọ́ bùkátà ètò ìkànìyàn èyí tí ó jẹ́ ìmọ̀yán lórí ní orílẹ̀-èdè wa nàìjíríà. ó tún yá o ẹ jẹ́ àǹṣó sí ojú ìwé kẹjọ àti ìkẹsàn-án vangard bẹ́ẹ̀ bákan náà a wọ ojú ìwé kọkànlá ìwé ìròyìn ti punch ṣe rí ìròyìn tí ń bẹ láwọn abala ojú ìwé òun ìròyìn ẹyọ kan òun náà ni bí ààrẹ ṣe tàta pínṣẹ̀ lọ sí ilẹ̀ gẹ̀ẹ́sì lọ́bádé nínú punch ń tiẹ̀ wọ́n ní buhari ó ti tẹkọ̀ létí lọ sí ìlú ọba o ẹgbẹ́ pdp kan apc ń kó ọ̀rọ̀ lórí ipò tí ẹ̀ka ètò ìlera wà lórílẹ̀‐èdè yìí àwọn lọ́gàá-lọ́gàá lẹ́nu iṣẹ́ ọba ní àpáta pààrà agbára làbújá ní ọ́n sin ààrẹ muhammadu buhari wọ bàálù
ti won si ju won si won bi pe okore fo nigbati are morile ilu London tin be ni ile gesi lati lo se ayewo eto ilera ara won awon loga loga lenu si oba ti won wa ni papako ofurufu agbaye ti Nnamdi Azikiwe International Airport lati wo bi are o se gun akaba won wonu balu ki won si ju owo se lati ri eni ti se minister fun olu ilu ile wa Muhammadu Bello ati impeto agba yanyan ile ise olopa Nigeria Muhammadu Adamu ati eni ti se olori osise si office are Muhammadu Buhari chief of staff to the president Ojogbon Ibrahim Gambari ari oludamoran pataki si are lori eto iroyin ati ikansara lo Femi Adesina ati eni ti se oluranlowo pataki agba senior special assistant si are lori eto iroyin ati kan si araalu Garba Shehu atawon yoku baun o gba awon ta ka ko won daleun ni o to lowo wo sin are Nigeria wo balu ngba won lo si lu London ni ile gesi bi are se mo se wa lateyin wa nu lati lo se ayewo ara won tori awon kankan ati awon kankan lati pase be mo wa ko ni inu we iroyin punch ni mo fi amorile inu we iroyin Vanguard lati gbon ti ejo oselo People's Democratic Party PDP ti on so lori oro yi oju mi legbe alaburada fi wo egbe PDP lana ojo isegun tiside ni eti egbo won wo wa ni awosunkun awa se nwora wa lawo rerin lori ona tan gba se nkan ti a lo lede Nigeria n to ti ni lojujo le lopo janti rere ngbati eka eto lera Nigeria ti denu kole bi enu dedewe ti awon alase orilede Nigeria se party bi aso onule to si gbongbogugbo ti an si morile odo awon mi ni bi eka eto lera won to ti ta sansan ti o si kibi obe apan won ni iru awon nkan yi ai loju ti gba ni egbe PDP ni eyi nsapere ati ami wipe nkan o samanga ni eka eto lera Nigeria ati pe gbogbo e o ti dodi ada bi ba se be se eri ma je mi nso ko ni irin ajo elesirin eleyi ti awon alase ile yi ma rin re ile okere lati lo fun ara ni itoju ngba to je pe won ti be de je ki won to lo se de bi won ba si te de de se de ede won ni won ti ri bi pe awon o se daada ka won to ku nle PDP soro won ni ewo wa ni ma fo fian lopo gba ma lo re sayewo ara lo fun toju ara ni ilu Ebo kini gan o ye ki gbogbo omo orilede Nigeria ki ajo dowo boju ni egbe PDP so mo tan mo le oro kola ologbon diyan ko fogbon soro irara o so sa toju oni ka mesan ka o na ni oro hun kola ologbon diyan ninu atejade to fi sita ni Abuja ti o fi owo si oni won ti ba eka eto lera Nigeria je won ba je koja atunse ni to wa ngba lu Ebo lo lati lo mo mojuto ilera ara won still on the matter nigbati eni ti se oludamoran pataki si are Nigeria lori eto iroyin ati kan si ara lo Garba Shehu ti yo mo fisi oni ewo eje ka won ati lawi tin so faster fosto o semi roboribe tori pe kini kan o ti ewu le hapna na pe kilode ti are otakoto agbara si igba keji e ko to di wipe yo mo lo si ilu Ebo fara ni ayewu won ni ko soro nbe Garba Shehu ni eleyin owule nilo tori pe se irin ajo ferefe lo si ilu Ebo ferefe ki won kan lo pa ki won de pa ohun na ni oro yi senior special assistant lori eto royin ati kan si ara lo si are Muhammadu Buhari Malam Garba Shehu to soro yi ni ana lo so pe irin ajo are si ilu London ko gegegbe lo ba ohun na be se fara ni simi kan si sayewo ara ite wa so pe bi baba o ba sinle baba ti nbe nle ojogbon yemi osin bajo ti se gba keji are ki lode ti won o fi won o tari agbara si ko mo ba ise nso o ni a laarin ose meji pere ki lo le to yin o le to yin ko si nto warranty unwarranted ni English si won fi gbe kale ni apa abe mo tun awo kan sare to so pe ngba ti irin ajo ti e se emergency o si kini kan ti se kini fun ewo Ebo ni an fi kokale awa tu lede omo oduwa ni be ba de inu we iroyin punch ati Vanguard e gba balance oda
bákan náà lójú ìwé ìròyìn ti daily sun láàárọ tòní ẹnìkan ti sọ wípé wọn mọ ro nkan tí kì í ṣe tó mọ òní àsọ ohun ẹ mọ di tí kì í ṣe tèmi mọ mi ní abẹ àgbádá ta ló sọrọ náà jáde ẹni tí ṣe ààrẹ fún ilégbìmọ asòfin àgbà ahmed lawan lánàá ló sọrọ wípé àwọn èèyàn kan wọn ń gbèrò ìbú káàkiri tí wọn sọ pé òun lòún wíbẹ wípé kí ààrẹ wa muhammadu buhari kọ mọ lo dáúlà lọ o lẹyìn 2023 nínú àtẹjáde kan etí arákùnrin tí máa gbẹnu sọ fún ahmed lawan tó fi síta ó ní ààrẹ ilégbìmọ asòfin àgbà senator ahmed lawan kò fi ìgbà kọọkan wíru rẹ rí àti pé kódà kò sèsì jáde lẹnu rẹ wípé òun faramọ kí wọn wà àtúnṣe kan sí ìwé òfin orílẹ̀-èdè nàìjíríà nigerian constitution láti fi ààyè gba ààrẹ wa muhammadu buhari kọ́ mọ lo ipò lọ lẹ́yìn tí sáà rẹ̀ kejì bá parí ní 2023 nínú àtẹ̀jáde tí wọ́n fi síta wọ́n ní ìròyìn àbòsí ọ̀hún tí wọ́n ń fọ́n káàkiri tó ti di tọrọ fọ́n kalẹ̀ ló sọ pé senate president ààrẹ ilégbìmọ̀ asòfin àgbà lórílẹ̀-èdè nàìjíríà pé wọ́n ka mọ́ lẹ́nu níbi tó ti ń sọ ọ́ wípé òun faramọ́ kí wọ́n ṣe àtúnṣe sí ìwé òfin orílẹ̀-èdè nàìjíríà kí ààrẹ wa kọ́ mọ́ lo sáà ọlọ́gbọ́n gangan lọ lẹ́yìn tó bá parí sáà kejì rẹ̀ yìí ó ní gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ sínú ìròyìn àbòsí ọ̀hún ó láwọn kọ́kọ́ sọ pé káwọn fetí gbọ́nù ó ní àmọ́ torí pé kì í ṣe ìgbà àkọ́kọ́ kì í sì ṣe tuntun àmọ́ ńgbà táwọn tó gbọ́ pé àwọn ará bí tún ti gbèsè wọn dé o wọ́n tún ti ń kọ̀kọ́ kúkọ bí wọ́n bá ti ẹ̀kọ́ kì í ṣe ahmed lawan ni wọ́n kọrú rẹ̀ sí torí pé àwọn ní ìdí pàtàkì tí wọn ò fi gbọ́dọ̀ rorú rẹ̀ sí wọ́n ní nǹkan bí ọdún bíi mélòó kan sẹ́yìn ti ahmed lawan tọ́wà nínú ilégbìmọ̀ asòfin èyí ni ọdún 2006 tí wọ́n gbégbè kúgbe wá sáàrin àwọn sẹ́nétọ̀ ogan ló léwájú tó pé rárá ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀yàn bá ti lo sáà méjì ìwé òfin orílẹ̀-èdè nàìjíríà sọ pé òfin ilẹ̀ yìí ọ̀gbọ́n tọ̀n láyè láti tún sọ pé òun ọmọ tẹ̀síwájú gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ sínú ìwé òfin ọdún 1999 wọ́n ní sọ pé ipò ààrẹ ọ wà fún ẹnikẹ́ni ọmọ orílẹ̀-èdè nàìjíríà tí orí rẹ̀ bá gbé tí ẹ̀kú ò ní ya lórí eégún rẹ̀ tọ́bọ̀ wà lórí àga ìṣàkóso wọ́n ní igun kan tọ́jẹ́ igun kẹtàdínlógóje 137 ni ló ṣe àlàyé pé nínú òfin orílẹ̀-èdè nàìjíríà ó ní èyíkéyìí ọmọ orílẹ̀-èdè yìí tọ́bọ̀ wà ní ipò ààrẹ tó lo sáà kínní tó lo sáà kejì ààyè ò sí fún láti lọ fún sáà kẹta mọ́ ó ní kí n wá lóde nǹkan tí ò rújú ó ní ẹnikẹ́ni tó bá fọwọ́ sí nǹkan tí ọ̀dà orí ara rẹ̀ ni ó fi kó ó ní torí náà ó ní bó o lẹ́ẹ̀ṣẹ̀ wá máa rò ó sí ahmed lawan lẹ́ni ọjẹ́ pé ó ti ta kò rí tó sọ pé òun ọ̀fẹ́ irú rẹ̀ lọ́dún 2006 ni ó lọ́dún nàmí nalẹ̀ sẹ́yìn nígbà tó ti wà nínú ilégbìmọ̀ asòfin àgbà yìí kí ni tí wọ́n sọ pé ó ṣubú tẹ òun o kí ni wọ́n sọ pé òun tún jẹyọ àbí nǹkan kan ni wọ́n sọ pé wọ́n fi lo òun tó ń fi àwa máa lọ́wọ́ sí àbòsí ó nírà o kò sí ń tọ́jọ́ o àwọn alábòsí tí ń gbéròyìn ẹlẹ́jẹ̀ ìròyìn bú káàkiri àwọn ni kẹ́ ẹ mú wọn bẹ́ẹ̀ bá rí wọn ẹ wò wọ́n rí. Ẹ jẹ́ a lọ sí ojú ìwé kẹsàn-án ìwé ìròyìn vangard gẹ́gẹ́ bí ó ti ṣe jáde fún ti òórọ̀ òní àrí ìròyìn mbẹ̀ tí wọ́n sọ wípé àwọn géńdé agbébọn wọ́n ti gbé ọkùnrin àgbẹ̀ kan àti tọkọtìyàwó àgbẹ̀ míì àti gbajúgbajà olókoòwò kan ní ìpínlẹ̀ ọ̀yọ́ àti ìpínlẹ̀ niger ìmọ̀dé ni ìròyìn ń sọ lójú ìwé kọkànlá ìwé ìròyìn vangard fún tòórọ̀ òní. Wọ́n ní àwọn géńdé agbébọn kan tẹ́nikẹ́ni ò mọ bí wọ́n ti yọ gúnlẹ́wọ̀lú ní ọ̀pálẹ̀ èèyàn mẹ́ta mọ́ nílùú ìbàdàn olú ìlú ìpínlẹ̀ ọ̀yọ́ láyà àjẹta mánà. Wọ́n ní àwọn tí wọ́n kó ọwọ́ ọ̀hún la gbọ́ pé àgbẹ̀ ni wọ́n tí wọ́n sì palẹ̀ mọ́ wọn ní ibùdó ọ̀tọ̀ọ̀tọ̀ agbègbè ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìjọba ìbílẹ̀ olúyọ̀lé nìkan ti ń bẹ̀ ní ìpínlẹ̀ ọ̀yọ́ pàápàá ní ilẹ̀ ìbàdàn. Arákùnrin ọ̀hún òun náà ni wọ́n sọ pé wọ́n palẹ̀ mọ́ lórí ilẹ̀ lọ́nà alábà méjì abúlé alábà méjì ní sanyo àti tọkọtaya míì tí wọ́n palẹ̀ mọ́ ní sóka gangan ní ọjọ́ kan náà nílùú ìbàdàn kan náà nípínlẹ̀ ọ̀yọ́ kan náà. Wọ́n ní kẹ́ ẹ sì mọ́ wò ó wọ́n ní ẹnu ti ń kun mọ́sọ̀sẹ̀ ọ̀nà èkó síbàdàn àti ọ̀nà ìdíayùn rẹ̀ lọ sí ìjẹ̀bú òde lẹ́nu lọ́lọ́ yìí. Ẹni tí ṣe alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀yọ́ olùgbèǹga fàdèyí nínú ìfìdímúlẹ̀ ìròyìn tá à ń kà yìí ló ti ṣàlàyé pé lóòótọ́
ìṣẹ̀lẹ̀ṣẹlẹ̀ o wọ́n gbé lọ́kọ láyá o láòkò tí wọ́n lọ sí orí ilẹ̀ tí wọ́n ti ń ṣe iṣẹ́ oko ó ní àmọ́ ìwádìí tó lágbàá ó ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ gbẹnutọ́ ọ̀hún nínú tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀yọ́ tọ́sọ lásọyé ó ní àwọn lọ́kọláya tí wọ́n gbé yìí alábà méjì ni wọ́n ti gbé àwọn eléyìí ní sanyo àná ó fi àná pé àná níjẹta èyí lọ́jọ́ monday ó ní bí aago méjì kọjá ogún ìṣẹ́jú lọ́sàn-án ni wọ́n palẹ̀mọ́ wọn ní orí oko ìwádìí sì fìdí ẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí ti alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀yọ́ sọ wípé àwọn èèyàn ọ̀hún lọ́gán tí wọ́n ṣe iṣẹ́ àdánwò wọn ni wọ́n ṣe kọ́ sọ́ngbó bẹ́ẹ̀ náà ni iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ní tọpasẹ̀ wọn láti gbá wọn mú arákùnrin olókoòwò ń tiẹ̀ Salahu Hussein òun náà ni wọ́n gbé ní ọ̀nà kan tí wọ́n pè ní Brighter Road ní Minna ní ìpínlẹ̀ Niger ní orílẹ̀-èdè wa Nàìjíríà kan náà ìṣẹ̀lẹ̀ Niger àti tìpínlẹ̀ Ọ̀yọ́ tó fara jọra gbẹnután gbà ni ọbẹ̀ Ìdùmàrè kó ṣàánú ẹni ojú ìwé ìkọkànlá ìwé ìròyìn Vangard fún tòró òní láti rí kà. Àjàbalẹ̀. Nínú gbogbo ẹ̀yà ara ìdá pàtàkì lójú tẹ̀ èyí ló mú àjọ Serich Pierre Eye Foundation máa pé gbogbo ẹ̀yìn tó bá ní àdójúkọ tàbí ìpèníjà nípa ojú láti darapọ̀ mọ́ ètò àyẹ̀wò ojú eléyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ tí pínpín rẹ̀ yóò pin ní Sátidé ọjọ́ kẹtàdínlógún oṣù kẹrin ọdún tí a wà yìí gbogbo ẹ̀yìn tẹ́ ẹ bá ní àdójúkọ tàbí ìpèníjà nípa ojú ẹ darapọ̀ mọ́ ètò àyẹ̀wò ojú tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí pẹ̀lú ₦500 péré owó káàdì reading glasses wà nílẹ̀ rẹpẹtẹ fún gbogbo àwọn tó bá nílò rẹ̀ lọ́fẹ̀ẹ́ ọ̀fẹ́ tún ní àyẹ̀wò fún gbogbo ẹni tó bá kópa nínú ètò àyẹ̀wò ojú yìí a ti ṣe ètò àti ìlànà fún ìtakété sí ara ẹni tí a mọ̀ sí social distancing fún gbogbo olùkópa ẹ máa bọ̀ ní Skyline Hospital lẹ́yìn ilé ìtajà fóònù Slough Àbáyọ̀mí Street lágbègbè Ìwọ Road Nìbàdàn fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ pé 0905-444-8444 olùkéde Mr. Martins fún iléeṣẹ́ Cheric Beer Eye Care Foundation ojú wa kò ní relédè wá o ìgbésẹ̀ làmí ẹ̀. Ó yẹ ká tún jọrí ìrìn agbára ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Nínú ìjọ is coming Evangelical Church International presents 2021 annual convention. Àkọlé tọdún yìí ni the hope of glory. Ìrètí ògo wá gbà tú sílẹ̀ ìdáǹdè lọ́wọ́ Jésù oníṣẹ́ ìyanu. Date Thursday 1st títí di Monday 5th of April 2021. Wọ́n máa wáyé gbogbogbò tó dojúkọ tí òjò rọ́gọ̀lò. Agbára ọlọ́run máa mú kúrò. Venue National Campground Ajao Village Olamaja off Lagos Expressway Ibadan. Ministry Pastor Festus Taiwo Amogbojaye Apostle Sunday Pupuola Pastor Matthew Adesanya Evangelist Tope Olasusi Olugbalejo Agba Papa wa Taiwo ati Mama wa Kike Amogbojaye ni o ma gba gbogbo eniyan laledu food and accommodation of Eloma Abade ekpe sori number 08067381135 the hope of glory 2021 be there. Ẹjẹ́ ti gbọ́ pé ó ní òdiwọ̀n èso àti ewébẹ̀ tí ó yẹ kí a jẹ lójúmọ́ àjọ elétò ìlera lágbàáyé sọ pé ó kéré tán kí a máa jẹ 400 gíráàmù tí ó túmọ̀ sí ìpín 5 oríṣiríṣi èso àti ewébẹ̀ lójoojúmọ́ láti dènà àìsàn kí a sì wà ní ìlera pípé ó ṣe é jẹ kí a tó jẹun tí a bá ń jẹun lọ́wọ́ tàbí lẹ́yìn oúnjẹ ewébẹ̀ àti èso kì í ṣe ohun tó wọ́n púpọ̀ láti rà ó sì wà lárọ̀ọ́wọ́tó rí dájú pé ó jẹ òdiwọ̀n èso àti ewébẹ̀ lójoojúmọ́ ìkéde yìí wá látọwọ́ àwọn èèyàn agbègbè Abẹ́ẹ̀já àti Bagadajẹ́ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ẹ̀ka iléeṣẹ́ tó ń ṣe ohun jíjẹ aṣara lóore Department of Human Nutrition and Dietetics University of Ibadan èso àti ewébẹ̀ ń ṣara lóore. Oyani with God. Jésù yanu gangan ó fẹ́ jẹ́rìí sídìí tí fi ń jẹ́ ìyanu lọ́jọ́bọ̀ Thursday yìí bí ti máa ṣe níṣòru èmi ò ṣetán kú I beg I no ready to die o àlémi ò ṣetán kú àyànmọ́ ológo mi gbọ́dọ̀ ṣiṣẹ́ nínú ẹ̀mí gbogbo ni iṣẹ́ àwọn apostele orí kẹwàá ẹsẹ̀ kejìdínlógójì ó ní arúgbó ọjọ́ kó fi bá bàbá àṣẹ kìkì ọ̀rọ̀ bá dá májẹ̀mú kó tó wá tún fi ìwà láàyè rẹ̀ ti Jésù Kristì ṣe àtìlẹyìn fún wòlíì ajínrere Jéhò Adéoyè JP ọmọ Jésù papa authority ìyanu ọ̀fọ̀ láyè rẹ̀ lọ́jọ́bọ̀ Thursday yìí ni o níṣòru èmi
emi o se tan ku lori ile agbara jinde ni ni with god leyin le podoyin with god bus stop opo marose ko silu badan ni lu badan wonderful means inspiring delight turn that negativity into delight jesus the wonderful expects you at with god this thursday emi o se tan ku babilero ti ma yawo with god latago mejo ale papa authority says it is your turn to experience the wonderful the marvelous the magnificent so ni with god bus stop ni waju le podoyin eyin le podoyin gangan ni with god kale si babi ni challenge world expressway nile ibadan emi o se tan ku eku le o eka bo eku ataro awon mo e osun ki lo sele won reti good luck special loaf bread aladu to fi to won lenu wo ni omi tun re mi na ti mo pe bi o se rinu o beta o Ile iṣẹ́ Good Luck Confectionery Limited. Àwọn ni wọ́n ń ṣe Good Luck Special Loaf. Fúrẹ́dì ọ̀hún kì dámúdámú kì í sì í bàjẹ́. Èyí gan làwọn àjọ NAFDAC fi lò ló ń tẹ̀. Kákàkà pàtàkì iṣẹ́gbẹ́ kókókó ìrókò. Yap Special Loaf, GL Loaf, Spanish, Sardine àti Sakara Loaf. Gbogbo ẹ̀yin alágbàtà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àǹfààní ọkọ̀ ti wá sí sílẹ̀ fún yín láti máa sanwó ẹ̀ díẹ̀ díẹ̀. Kó tó padà wá di tiyín. Àtàwọn àǹfààní mi bíi ẹ̀dínwó 10% lórí gbogbo ọjà tẹ́ ẹ bára. Ilé-iṣẹ́ Good Luck Confectionery Limited wà ní kilometer 5 New Ife Express Road ládojúkọ Obat Filling Station Adégbàyí Ìbàdàn 081-7461-5477 tàbí 070-3974-5454 Ilé-iṣẹ́ Good Luck Confectionery Limited lónìí ká jẹun tó dáa sínú nìkan ní ìsàtọ́kùn fún lera tó péye. Ṣé pé mi náà lè di ẹni tí wọ́n ń já ọjà sí ṣọ́ọ̀pù ẹ̀ bí ọ̀rẹ́ mi ìyálájẹ́? Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ògùn pa Ìbàdàn Metro Cooperative Investment and Credit Society Limited. Àwọn lalásìírí tó ń yá mi lówó ṣòwò. Èmi ìyálájẹ́ fúnra mi jẹ́ kí n já ẹ tán kí wọ́n yá ni lówó ṣòwò yá ni lówó ṣiṣẹ́ àgbàṣe nìkan kọ́ ni wọ́n fi ń boni láṣìírí o. Àwọn tó ń dókòwò pẹ̀lú wọn gan kì í kábàámọ̀. Bó jẹ́ Sátidé ni tàbí Sunday lè lé owó ìdókòwò rẹ bọ́ sí láti gbà. Kíá tólóló tóló làlá tí ó ti máa dún lórí fóònù ẹ. Ó ṣe boni láṣìírí tó ń yá ni lówó ṣòwò bẹ́ẹ̀ ni wọn kì í yẹ àdéhùn láti sanwó fún gbogbo ẹni tó ń dókòwò pẹ̀lú wọn ìyẹn ni wọ́n fi ń hùwà o. Bẹ́ẹ̀ni o, Ògùn pa Ìbàdàn Metro Cooperative Investment and Credit Society Limited. Ọ́fíìsì wọn wà ní Suite 6 Albarka Plaza, Fefos Bus Stop ní Bodija Ìbàdàn, àtẹ̀lé tó wà ní 38B Ọbọ̀ Panide Shopping Complex Ògùn pa Ìbàdàn. Tẹlifon 090-4237-3866 tàbí 090-7637-0516. Ẹ̀yin náà fowó yín dókòwò pẹ̀lú wọn, ẹ ní kábàámọ̀ pẹ́ ṣe bẹ́ẹ̀. Engineer, ẹyin ẹkúṣẹ́ o. Yes sir. Adigun, òun náà rí o. Ṣé ìwọ náà rí pé ọkọ̀ jẹ́ aráadáadáa? Ilé la kọ́ lọ́dà bíi paradise. Ọ̀pọ̀ gidi gan. Nígbà tá a bá sì fi rí bí ọ̀sẹ̀ mélòó kan sí ìsìn, èmi kínní ó ti kú lẹ́gbẹ̀ẹ́ yín tẹ́nàntì. Ẹyin dé lánàá, ń wò ló dùn nílẹ̀ débi tọ́wọ́ akọrùlé tọ́wọ́ ìyá mi síru agbègbè tó yá yìí báyìí. Design Bricks Homes and Property. Ní ilé iṣẹ́ tí ń talẹ̀ lọ́nà rọrùn, ń bí mo já o sí pé ní Design Bricks Homes and Property. Wọ́n gbà kí èèyàn máa sanwó olè díẹ̀ díẹ̀ bẹ̀rẹ̀ látòrí 5,000 sókè. Wọ́n fún èèyàn ní búlọ́ọ̀kù àti sọ́mọ́ǹtì téèyàn fi kọ́kọ́ bẹ̀rẹ̀ foundation náà. Kódà tó fi mọ́ Red Copy Survey lọ́fẹ̀ẹ́. Torí ẹ̀ mo fi ní kí wọ́n ní ọmọ náà gẹ̀rẹ̀ lọ́dún 2021 yìí. Àǹfààní promo lónìí rànran àti pabambari ti free roofing. Ìyẹn bí bá ní kan lé ẹni lọ́fẹ̀ẹ́. Ìgbà tó ló dé yìí, ìwọ náà tètè kàn sí wọn láti alẹ̀ tiẹ̀ láwọn estate wọn tó wà ní Ìbàdàn, Abéòkúta, Sàgámù, Mòwe àti Níyẹ̀bú. Ìwọ ṣáà ti pè wọ́n sórí aago wọn 090-393-75110. Àwo jẹ́ ǹdé Design Bricks báyìí. Èmi náà fẹ́ báyé jókòó parí lálọ́ọ̀dù. Adigun, àjọṣọ àtàdéhùn bẹ́ o. Ìrere àti ìjẹ̀rí ọkẹ̀ ìjọ apostoli Christi káàkiri àgbáyé CAC World Evangelistic Outreach ló ń pe gbogbo ọkùnrin síbi ìpàdé àdúrà ọkùnrin ọlọ́jọ́ mẹ́ta tí ó gbóná yakin 3 days power park lane fire revival lórí òkè Ìkòyí CAC prayer mountain Ìkòyí Babalọla region nípínlẹ̀ Ọ̀ṣun ìṣọ́ òru ni lọ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta aago mọ́kànlá alẹ́sẹ̀ aago mẹ́rin ìdájí bẹ̀rẹ̀ lọ́jọ́ keje oṣù kẹrin sí ọjọ́ kẹsàn-án oṣù kẹrin ọdún yìí 7th April to 9th April 2021 ìpàdé àwọn ọkùnrin nìkan ni o men of Issachar àkórí ẹ̀ prophet Evangelist Ezekiah Olúgbóyè Ọládèjì CAC General Evangelist ló ń bọ̀ wá minister àti ààrẹ ìjọ CAC lágbàáyé Pastor Eso Ọládélé gbogbo ọkùnrin táyé ti pa ṣòkòtò dà sọ́dì Rómọ́nìdì gbogbo ọkùnrin tí àìlówó ti sọ́dì bàbá ọmọ ò ráṣẹ pamọ́ gẹ́gẹ́ bí ọkọ nínú ilé nítorí ayé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló kù tó ń gbé ìwọ gan nípàdé yìí wà fún ìwọ tó jẹ́ orí tó fẹ́ dìrù o ti rí ṣe òfẹ́ kí rí ṣe rẹ ó dúró gbogbo ọkùnrin o ó yá ní CAC orí òkè Ìkòyí Èròmọ̀ Village ìpínlẹ̀ Ọ̀ṣun Ọlọ́run apostoli Ayọ̀dẹ́lẹ́ Babalọla ń retí rẹ o. Bóyá lẹ́mú ní Value Paint wà sẹ́pẹ́sẹ́.
sẹpẹ amọ pe value paint pa sẹpẹ sẹpẹ iṣẹ ti mọ pe lorisirisi lọdọ value paint sọjọ amọ pe lorisirisi lọdọ value paint sọjọ value paint satin flex pẹlu response amọ pe value paint pa sẹpẹ sẹpẹ oya lẹmọ pe value paint yàtọ si ti tẹlẹ amọ pe value paint yàtọ si ti tẹlẹ iṣẹ ti mọ pe quality lọdọ value paint amọ pe value paint yàtọ si ti tẹlẹ dadi mọ mi. Ẹran ti value paint dẹ bá kan lé tán. Àmọ̀ pé value paint yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Value paint get value for your money. Àmọ̀ pé value paint yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Wọ́n sórí àgbọ̀. 07-03-07-79-07. Value paint ni ṣojo. Ìrẹ́ tí ẹ̀dá gan lè tó wá. Ọrẹ mi, mo bẹ́ wo rẹ ṣe tuntun mini-mini. Ṣé ìwà àti bàbá ṣe ohun ti fẹ́ fún wa ní junior mi ni? Rárá o, jọ ọ̀rẹ́, kò tí ìtọ́jú méjì sẹ́yìn tí mo bí ṣeun o. Wo, mo ti dọ́gbọ́n sọ́ra ara mi pẹ̀lú ìlànà ìfètò sọmọ bíbí. Níbo ló ti ṣe o? Ilé ìwòsàn alábọ́dé tìjọba tó wà ládùúgbò mi ni mo lọ o. Ṣé àwárí ibi tó bá ti lè rí àmì roboto aláwọ̀ ewé lágbègbè rẹ kó lọ síbẹ̀ láti gba ìlànà ìfètò sọmọ bíbí. O ṣe ọ̀rẹ́ mi, èmi náà wá máa tutù láwọ̀ bíi tiẹ̀. Wo, jẹ́ kí n tètè wá àmì roboto aláwọ̀ ewé kí èmi náà lè gba ìlànà ìfètò sọmọ bíbí. Ṣé àwárí ilé ìwòsàn, ilé ìtajà oògùn tàbí ilé iṣẹ́ ètò ìlera tó ní àmì roboto aláwọ̀ ewé ládùúgbò rẹ, akọ́ṣẹ́mọṣẹ́ òṣìṣẹ́ tó ní ọ̀yàyà ti wà níbẹ̀ láti tọ́ ẹ sọ́nà láti yan ìlànà ìfètò sọmọ bíbí tí yóò bá ọ lára mu. Àmì roboto aláwọ̀ ewé, ó fini lọ́kàn balẹ̀, ó ṣe é fọkàn tán. Ìkéde yìí wá láti àjọ tí ó ń rí sí ètò ìlera ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìgbìmọ̀ tó ń ṣe alábòjútó àwọn ilé ìwòsàn alábọ́dé pẹ̀lú àjọṣepọ̀ àjọ tó gbogbo ẹ̀ papọ̀. Let's get ready for Easter like no other. Here we go again. Money, spending. Come on, honey. Plenty options for us to pick from the Foodco Easter Sales Bonanza to celebrate Easter with range of incredible low prices. Really, darling? Yes, of course. For flash sale incredible offer, buy Big Bull Rice 25 kg at 11,999.99 kobo. And get Coca-Cola 50cl pack of 12 and Sunola Soya Oil 1 liter free. What? Other great offers include Malta Guinness pack of 6 at 749.99 kobo. Milo Energy drink 500 grams. Refuel at ₦949.99 kobo. Buy Binotum Blender BLG 403 and get Lola Soya Oil 1.9 liters free. Try Ion D1108 and get Sunlight Detergent 900 gram free. Plus many more mouth-watering offers this Easter at Foodco. Wow. And take advantage of Foodco Easter Awu available in all Foodco outlets in Ibadan. Promo runs from 26th March to 5th April. Offers available while stock lasts. Terms and conditions apply. Olúwa máa ṣàánú mi lórí iṣẹ́ yìí. Ìyá Abónú, ìwọ àtàròyé sá. Kí ló dé gan-an tí wọn ò lè mọ́ ṣàròyé? Mi ò ṣe ní má ṣàròyé, ọjà ò ṣe má rà. Bẹ́ẹ̀ bàbá tún lọ fi ilà yìí lo rajà. Wọn ò ní kó dé lójú ọjọ́. Ọ̀pọ̀ rẹ lọkọ̀ ó tún fi ṣòfò dànù. Ṣowó ń wọgbó lọkọ́ nìyí ni. Àsó ò jásí. Jásí kí ni? Wo Follow and Glass PHI Logistics. Lèmi ń bá dòwò pọ̀ tí ń bá mi kẹ́rù mi. Tí ń bá ti rajà tán Lẹ́kọ̀ọ́, lọ́gàá ni wọ́n bá mi kó wá sí Ìbàdàn. Kódà owó tí mò ń fún o tó nǹkan. Follow and Glass Logistics. A bá ní gbẹ́rù ẹni láyé. Àtútù àrílẹ̀ fún gbogbo òṣòwò ọ̀nà ìdẹ̀rùn ìkẹ́rù kọ́ jàre tílé ẹsẹ̀ Follow and Glass PHI Logistics gbé kalẹ̀ fún wa. Mo fẹ́ rajà nílùú Kasidu mi láti kó rẹ̀ adogun kò sí mbẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ló pín débà gbogbo àdójúkọ tẹ́yìn òǹtajà ń bá pàdé lórí àti rajà kọjá. Èkó lẹ ti fẹ́ rajà ni tẹ́ ẹ fẹ́ kó wá Ìbàdàn. Ẹ kàn sí Follow and Glass PHI Logistics lónìí lọ́fíìsì wọn ní nọmba 2 Bakare Street off Cap Cap Challenge Ìbàdàn. Nígbà tí ẹ dọ́ fìsí wọn wà ní Lagos. Bẹ́ẹ̀ lẹ lè kàn sí wọn lórí 09032054291 tàbí www.followandglass.com. Fi ẹrù ránṣẹ́ fi owó pamọ́ kó jèrè rẹpẹtẹ. Yes, come and find a solution to the ups and downs in your relationship by attending the School of Finishing Touches for singles, male and female from age of 18 and above. Join Olufunke, host of She Matters on Fresh FM Nigeria on the 10th of April 2021, every Saturday, 12 p.m. to 4 p.m. for 8 weeks of intensive and dynamic informative courses such as healing your emotional wounds, what to know before you say I do, signs to know you are in a toxic relationship, how to be happy forever in your marriage relationship, understanding personality types amongst others. Also, you can as well join us in our Zoom online classes. To register now, kindly text or WhatsApp these numbers 0802-324-2389 or 0902-010-1080. Note that all COVID-19 protocols will be observed. Don't be left out.
o tun ti sele ni La Place Easter Mega Promo ni gbogbo eniyan na jebun lasiko odun ajinde ni bada ta gbogbo e Easter Mega Promo ni o lati fi emi mo ri ahun bun bara le taja La Place ra phone ni le taja La Place tabi yike ye electronics nke lonu ile lese kese lo gba ticket orire lati kopa ninu yiko to ti o waye ni ogbojo osu kerin odun 2021 ni bi ti opolopo eyan o ti je awon ebo bi fridge freezer washing machine television ati opolopo nke lonu ile mi mo mo pe fe mo bi ti tin sele La Place ni o ni number 9 and 11 Queen Elizabeth Road Ladojuko Group Medical Makola Ibadan ati ni subsidy 42 Kokomo Odube ni Ibadan o wi be se be ni ile itaja La Place ti an ya tojo ogbojo osu kerin ni yiko to rire o waye o ni daju ko gba ticket re ko to digba na ajo ti sabojuto tete orire lorilede Nigeria National Lottery Commission fowo si won si fun telu fun ekunrere alaye 0813-237-5666 0813-237-5666 odun ajinde ti dun La Place lo ni ko do lorire Ajabale. Yes. Yes, Ken. Ante si waju. Eje ate si waju lori iroyin ajabale. Egbo eleyi oja aba ko to di ko. Won ni ni agbegbe oja aba awon odo kan won gbe peregi kan nbe o lowo lo bayi. De pe irobon ni kaka kasagbua. Won ni de ni ori yo di le ni. Be ni o awon yan sa sala fun emi won. Awa ro awon agbofiro edakun. O di ona oja aba bayi. E lo ba ni boju to. Gbogbo nti ba nsele nbe. E ba ni bomi pa na te. Bye bye. Eyin oje bo se lo ngoje ohun. Thank you. Ninu iroyin ti mo fe ka ni an so pe awon malu bi ogbon won ti kuku lane ti o ye awon eyan nipele Ondo kodin lawon malu bi ogbon bayi ti won ku lona ti o ye eyan kankan ni agbegbe akungba akoko ni ipele Ondo isele la gbo pe o waye ni adugbo kan ton pe ni Ibaka ni akungba akoko lojo aje ijeta nigbati eni to ni malu ti on si awon malu yi tori pe awon malu bi se dari denu ibi ti an tin je ibuje won won ni kan ku pipipi ni ko kan ni o eni tin gbe ladugo bi kan na pelu baba oni malu Akiola Raifu lo so pe kesi mo wo arakunrin to nsin malu yi eyan pele oni wa rele gba ni ki si oni jagbon won ni sugbon ilana ta awon malu yi wa gba ku ko ye eyan kankan o koda o fe le gbenu tan o nigbati o mo salaye baba onimolu gegan saliu ti an pe ni baba saliu nibe won ni lo se alaye pe nigba ta molu ti an je lo ori won de won kan sa kesi pe won fe nu kole ni kokan igba to won be boju obojuri won ti kase oke lo di pi won si nka won lo bi ogbon ti molu ti o ku o won ni gbogbo awon eyan ti nbe ni agbegbe be ni won so pe iru ki atun leleyi a momo riru eleyi ri koda won le ti se oba ni agbegbe be alale ti akungba Oba Sunday Adeyeye Ajimoketa o so pe ohun o ti riru eleri o nijo ti awon ti wa ni ile aye won so pe gbogbo nkan ni ko je ka won o lo lati wadi iru ku olopa awon molu yi nipa ase nilu to loba to ni joye to inu weru ni akon si o ogbon jagbara lo be ni to ke tun wa se ogbon ori nikan ogbon bile ni won so po jagbara lo ogbon nkan agba ada ogbon nkan agba nkan agbagba aruwe nkan agba na ni igba ni eje adoju oja nkan agba ina ajabale Oluwo buso buso omo di firifiri sise na lo gbo memu to be mo dan lohun oje court mo n po iran ilenujo meta ijo je mo pe dukia ti mo fowo ye bi ira sisi mo ti tese bora wo oda bi apin ati gba mi iwo na koku lo le to so fun mi po federal abile ki mu o lo made property Soferalia bo fe tale o feralia bo fe tale made property and real estate lo se fokata ti won ni pile nu bo fun real estate ti o si ni si wa la omo ni le be si re toro bade ka ba ni kole ni lana to di oni ni bamu pelu ba ku e ni ba se ri made property lo ga gba ojin ni akosemose oni mi ero la won osise wa ojulu wero ja kole laba yin lo ti o si do digbi lai si dakule
ẹ sì tún lè kàn sí wa láti bá yín ṣàmójútó fàkànṣe iṣẹ́ ìyún project management. Ẹ kàn sí wa ní 81 lẹ́gbẹ̀ẹ́ Ìbàdàn Northeast Local Government Secretariat Ìwòrò Ìbàdàn 0704496883 www.madeproperty.ng. Made Property and Real Estate, Integrity Redefined. Words on Marble, about reproductive and maternal health, sponsored by the Nigerian Urban Reproductive Health Initiative and the Get It Together campaign. Young people need adolescent health services, and those services must be provided to them as an integral part of the overall reproductive health services at all levels of care. We also need to recognize and have youth-friendly services for young people where they have access to correct information. We also have to recognize the country valuation in terms of belief and culture and engage the full participation of the community and religious leaders as well as key players at the state level to come up with implementable strategies so that we can secure the future of these young people. Dr. Salma Ibrahim Anaskolu, Public Health Specialist, Director and Head of Family Health Department, Federal Ministry of Health. Words on Marble by Nuri Tu and the Get It Together campaign. Àwọn èèyàn ìjọba àbílẹ̀ Olúyọ̀lé látinú ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ṣàbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Olúṣèyí Abiodun Makinde lọ́fíìsì rẹ̀ lánàá òde yìí ti ṣe 30 oṣù kẹta ọdún 2021 tá a wà yìí. Níbẹ̀ ni wọ́n ti lọ fẹ̀mí ìmoore hàn sí gómìnà nípasẹ̀ àṣeyọrí ètò ìdìbò abẹ́nú àwọn alága ìjọba àbílẹ̀ àtàwọn kánsílọ̀ eléyìí tó ṣẹ̀ṣẹ̀ parí ní nǹkan bíi àsìkò díẹ̀ sẹ́yìn nínú ẹgbẹ́ òṣèlú PDP. Nínú àbẹ̀wò ọ̀hún àwọn olùdíje tí wọ́n jáwé olúborí àtàwọn tí wọ́n fìdí rẹmi àtàwọn adarí nínú ẹgbẹ́ òṣèlú PDP pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP yíká wọ́ọ̀dù níjọba àbílẹ̀ Olúyọ̀lé gbogbo wọn ni wọ́n kọ̀wọ́rìn sọ́dọ̀ gómìnà láti lọ dúpẹ́. Bẹ́ẹ̀ wọ́n sì tún dáwọ́ ọ̀dùnnú pẹ̀lú bọ́lọ́run ọba ti pèsè àwọn adarí rere bíi honorable Mojid Mogbonjúbọ́lá Onílé-eré Jagaban, igbákejì Giwa òṣìṣẹ́ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹni tó tún jẹ́ ohun àmúyangàn fúnjọba àbílẹ̀ Olúyọ̀lé tó sì tún jẹ́ ìwúrí ńlá fún ṣàkóso ìṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ àkóso gómìnà onímọ̀-ẹ̀rọ Olúṣèyí Abiodun Makinde. Síwájú sí ẹni tí ṣe alága fún sọ ìjọba àbílẹ̀ onídàgbàsókè Akóredé LCDA tẹ́lẹ̀rí honorable Wahab Kazeem Laskars, ẹni tó fìdí rẹmi nínú ètò ìdìbò abẹ́nú primary nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó fẹ̀mí ìmoore hàn sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Olúṣèyí Abiodun Makinde fún bó ṣe fún un láàyè láti ṣiṣẹ́ sin aráàlú. Lẹ́yìn náà ló tún sọ̀rọ̀ nípa àwọn èèyàn kan tí wọ́n lọ fẹ̀hónú hàn ní Secretariat. Níbẹ̀ ló ti ń sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ táwọn èèyàn ọ̀hún tí wọ́n gbé ọ̀hún kò bójúmu bíi ti wulẹ̀ kò mọ̀, nítorí wípé ẹni yòówù tó bá fìdí rẹmi nínú ètò ìdìbò abẹ́nú ó yẹ kírúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó ṣe tán láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn èèyàn tó bá yege ló tọ́ láti lè bá gbépinlẹ̀ àti ẹgbẹ́ òṣèlú débi gíga láìwo ti ìmọ̀ tara ẹni nìkan. Lákòótán àwọn adarí nínú ẹgbẹ́ òṣèlú PDP láti ìjọba àbílẹ̀ Olúyọ̀lé bíi Alhaji Fatai Ogunrin wọn kan sára sí gómìnà Ṣèyí Mákindé fún ìlànà ìṣàkóso eléyìí tó yàtọ̀ nírúfẹ́ àsìkò yìí tọrọ ètò ààbò tó mẹ́hẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà Mákindé ó ṣètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ láì sí wàhálà kankan, ó sì tún fààyè gba àwọn obìnrin láti darapọ̀ mọ́ ìṣàkóso. Àwọn èèyàn fìdùnnú wọn hàn sí gómìnà onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé àti pé àwọn èèyàn kan tí wọ́n ń hùwà ìdójútì nípa ìfẹ̀hónúhàn ó kù díẹ̀ káàtó, nítorí wípé ìlànà ìtọ́ni òṣèlú ẹnì kọ̀ọ̀kan ó yàtọ̀ gédégédé. Àwọn èèyàn tó wà ń kalẹ̀ níbi àbẹ̀wò ọ̀hún ni igbákejì alága tó ń díje honorable Túndé Ayọ̀adé, àwọn kánsílọ̀ láti wọ́ọ̀dù kejì honorable Adétúnjì Rahim, wọ́ọ̀dù kẹrin honorable Oyèdélé Ṣínà, wọ́ọ̀dù kẹjọ honorable Ọ̀làdàpọ̀ Paul Ọ̀làwálé àti wọ́ọ̀dù kẹsàn-án honorable Saléwá Taiwo. Àwọn adarí náà wọ́n gbóríyìn fún àwọn adarí bíi Alhaji Fatai Ogunrin, Alhaji Adeleye Ìṣọ̀lá, Ọ̀gbẹ́ni Adeyemi Abdulmajid, honorable Olúbọ́dún Bọ́lárìnwá. Bákan náà àwọn ọ̀dọ́ pẹ̀lú àwọn obìnrin àwọn náà wọ́n péjú pésẹ̀ lásìkò àbẹ̀wò ọ̀hún sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọrẹ mi, mo bẹ́ wo rẹ ṣe tutù mínímíní. Ṣé ìwà àti bàbá ṣe ohun ti fẹ́ fún wa ní junior mi ni? Rárá o, jọ ọrẹ, kò tí ìtọ́jú méjì sẹ́yìn tí mo bí ṣeun o.
wo mo ti dogbon so rara mi pelu lana ifeto somo bibi ibo lo ti se o ile iwosan alabode ti joba to wa ladugo mi ni mo lo o se awari bi to ba ti le ri ami roboto alawewe lagbegbe re ko lo sibe lati gba lana ifeto somo bibi o se ore mi emi na wa ma tutu lawo bi ti e wo je kin tete wa mi roboto alawewe ke emi na le gba ilana ifeto somo bibi se awari ile iwosan ile itaja ogun tabi ile ise eto ilera to ni ami roboto alawewe ladugo re akose mo se osise to ni oyaya ti wa nibe lati sọ́nà láti yan ìlànà ìfètòsọmọ bíbí tí yóò bá ọ lára mu àmì roboto aláwọ̀ ewé ó fini lọ́kànbalẹ̀ ó ṣe é fọkàn tán. ìkéde yìí wá láti àjọ tí ó ń rí sí ètò ìlera ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìgbìmọ̀ tó ń ṣe alábòjútó àwọn ilé ìwòsàn alábọ́dé pẹ̀lú àjọṣepọ̀ àjọ tó gbogbo ẹ̀ papọ̀. Laughmetas returns with a vengeance. Bẹ́ẹ̀ni o, Laughmetas pẹ̀lú Gbẹ̀ngà Adéyìn Cardi Force àtàwọn ọ̀rẹ́ rẹ̀ Q-Dot, Vector, Ọmọbaba, Dr. Smile, Azadot, Micah Dor, Baba Alaya, Peteru, Fabulous Pinsin, Remote, Dr. Whiteberry, Taiki, Paul the Good Guy, Olympia, Shete, Nepa Boys, Yemi Elesho, Barige, Baptista. Lójú ẹ̀kọ́ ìdílé, ọjọ́ kẹrin oṣù kẹrin ní Jọgbọ́n Event Center, Ìbàdàn, láago mẹ́ta ọ̀sán gẹ́gẹ́. Tíkẹ́ẹ̀tì 3K, 5K, 10K, 250K, 500K. Èrò tíkẹ́ẹ̀tì níbi wọ̀nyí: Hastings Palms Mall, Ultimate Restaurant, Ace Supermarket, Grandex Stores, àti lórí agbọ́rọ̀káyé at areatickets.com. Kẹ láǹfààní àti ìjẹ̀bú Plough ilẹ̀kẹ́ látọwọ́ Revolution Plus Property. Martina ló ṣàgbátẹrù rẹ̀ tó ń tàtìlẹ́yìn Cruiser Lounge and Bistro, Extension Publications. Àwọn ilé ìròyìn alábàáṣiṣẹ́pọ̀ ni Fresh FM. Gbogbo ọ̀dọ́ COVID-19 pátápátá ní ìdẹ́yìn sẹ́fẹ́, kò sí bomú, kò sí wọlé o. Laughmetas Ibadan 2021. Èrè tí òun tí ò ṣe lè rí. Gbogbo àwọn kánsílọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ti yege nínú ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́, wọ́n ti fi ìdùnnú àtayọ kan wọn hàn sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Olúṣèyí Abiodun Mákindé àtàwọn adarí nínú ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́ àtijọba àbílẹ̀ Ìdó fún bí wọ́n ṣe ṣètò ìdìbò abẹ́nú ọ̀hún pẹ̀lú ìlànà àkóyawọ́ tí gbogbo nǹkan sì lọ nírọwọ́rọsẹ̀. Nínú àtẹ̀jáde eléyìí táwọn olùdíje kánsílọ̀ mẹ́wàá níye tí wọ́n buwọ́lù, wọ́n fìdí ẹ̀ múlẹ̀ láti tẹ̀lé àwọn ìlànà ojú òpó àlàkalẹ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nípa ìṣèjọba onídàgbàsókè láti ìgbèríko ní kété táwọn bá ti jáwé olúborí gẹ́gẹ́ bí kánsílọ̀ nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà sáwọn ìjọba àbílẹ̀ lójú náà ti sọ ìpínlẹ̀ Ọ̀yọ́ dọ̀tun eléyìí tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Olúṣèyí Abiodun Mákindé tó ti gùn lé lára àwọn kánsílọ̀ ọ̀hún láti rí Akànjí Jẹ̀lílì Sulaiman Akínsùnbọ̀ Òjó Ọmọ́tọ́ṣọ́ Rafiu Aziz Yàyá Ọládòkun Wàsíù láti wọ́ọ̀dù kínní sí wọ́ọ̀dù karùn-ún bákan náà Abídòyè Trímìsíyù Adébọ̀wálé Adédèjì Jíde Akim Ọlátúbọ̀sún Latif Joseph Ọmọlàdé àti Abioye Musa láti wọ́ọ̀dù kẹfà sí wọ́ọ̀dù kẹwàá bákan náà àwọn kánsílọ̀ wọ̀nyí wọ́n gbóríyìn fún alága ẹgbẹ́ òṣèlú PDP níjọba àbílẹ̀ Ìdó Akínṣọlá Àyúbà àtàwọn ìgbìmọ̀ ìṣàkóso rẹ̀ fún àtìlẹyìn wọn lórí àwọn olùdíje kó tó di wípé ètò ìdìbò abẹ́nú ó wáyé lẹ́yìn náà Honorable Sheriff Adéọjọ́ ẹni tí ṣe alága fún sọ́tẹ́lẹ̀ níjọba àbílẹ̀ onídàgbàsókè Omi Àpáta LCDA ẹni tó sì tún jẹ́ olùdíje fúnpọ̀ alága nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà níjọba àbílẹ̀ Ìdó wọn kan sára sí fún ìpàtàkùntàkùn tó ti kó àwọn kánsílọ̀ wọ̀nyí wọ́n ṣèlérí àwọn pé àwọn ti ṣetán o láti fọwọ́sowọ́pọ̀ lẹ́yìn ètò ìdìbò pẹ̀lú Honorable Sheriff Adéọjọ́ fún lọsíwájú ìjọba àbílẹ̀ Ìdó lákòótán wọ́n tún fẹ̀mí ìmoore hàn sáwọn adarí ẹgbẹ́ tí wọ́n ti dá sí àṣeyọrí tó ti wáyé sẹ́yìn lásìkò ètò ìdìbò abẹ́nú àwọn èèyàn pàtàkì bíi Malam Muili Yusuf Labake Olayiwola Ishao Alabanla Honorable Isiaka Adeola Bashiru Adesiyan Prince Nureni Adeoye àtàwọn èèyàn ńláńlá míì wọ́n dúpẹ́ lọ́wọ́ wọn fúnrànlọ́wọ́ lọ́lọ́kun òjọ̀kan eléyìí tí wọ́n ṣe tí wọ́n ti ṣe kọjá o wọ́n wá ń ṣèlérí pé àwọn ti ṣetán láti jẹ́ kí èrè ìṣèjọba àwa ara wa kó kárí ilé kárí oko káwọn èèyàn ìjọba àbílẹ̀ Ìdó kí wọ́n lè bá a wà nínú ìrọ̀rùn àti ìfọ̀kànbalẹ̀ ní kété tọ́lọ́run bá ti ṣe táwọn bá ti dìbò wọlé tán táwọn sì bọ́ sí ọ́fíìsì fún ìṣàkóso eléyìí tó mọ́yán lórí.
ìrèjì alákejì ló fi ṣe bùdó agá. Ọlọ́run Joseph Ayọ̀ Babalọla tún fẹ́ dẹ́bìrà nínú ara bí ṣe rẹ̀. Níkejì alákejì níbi ètò ìpàgọ́ àdúrà lọ́dọọdún fún Tàjínde tí a pè ní God of Resurrection. Ọlọ́run Àjínde àkòrí ìsọdún yìí ìpè àwọn bàbá wa. The call of our forefathers. Máa bọ̀ kó wá gbagbára Àjínde. Káwọn oríire tó ti dòkú láyé rẹ̀ ó gbagbára ìdáǹde. Nípasẹ̀ Ọlọ́run Joseph Ayọ̀ Babalọla Wednesday ọjọ́ kọkànlélọ́gbọ̀n oṣù kẹta títí dọjọ́ Friday ọjọ́ keje oṣù kẹrin. Ìpàdé àdúrà yìí yóò fi wáyé o. Níbi ìyóhùn tó bá wà. Máa bọ̀ sí Babalọla Memorial International Miracle Campground. Ìkejì arákejì ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn olórin ẹ̀mí. Tọ́lọ́run yóò mọ lò ń bẹ̀rẹ̀ Elijah Akintunde Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Àràǹbádá Prince. Ọmọ Adániwáyé. Àti Sarah Pray. Àwọn ìránṣẹ́ Ọlọ́run. Tọ́lọ́run yóò mọ lò fíṣẹ́ ìyanu rẹ̀. Ni Pastor Friday Adansi. Assistant Camp Coordinator. Prophet Sam Olúwalọ Adánimọ́gọ. Coordinator CSC Camp. Ìkejì arákejì. Prophet Esikaya Oladeji. Ajínrere gbogbo ògbò ìjọ CSC lágbàáyé. Pastor O Oladele. Ààrẹ CSC Worldwide. Pastor EO Ọdẹ́jọbí. General Superintendent CSC Worldwide. Máa bọ̀ kọ́wọ́ gbagbára Àjínde àti ìdáǹde. Dájúdájú ọ̀kadù àdúrà. Health Concern Global Consult. Nǹkan méjì gbàǹkan gbìlọ́mọnìyàn nílò láti fi gbádùn ayé. Bí kan bá yẹ̀ ń bẹ̀ yóò pà kejì lára ni. Ìdí nìyí tí iléeṣẹ́ Health Concern Global Consult pẹ̀lú àjọṣepọ̀ Multi-Level Marketing Cooperative Investment Credit Society Limited ṣe ṣe àgbékalẹ̀ ọ̀nà àbáyọ láti pèsè ọ̀pọ̀lọpọ̀ àjẹsára food supplement tí ṣàtọ́kù ìlera pípé pẹ̀lú àǹfààní àti mú kí ọ̀làgùn láyé nípasẹ̀ fífowó pẹ̀nà owó nínú ọ̀pọ̀lọpọ̀ àlàkalẹ̀ iléeṣẹ́ Health Concern Global Consult. Tẹ́sì máa gba ìdámẹ́wàá sí ìdámẹ́ẹ̀dógún lórí owó tí ẹ bá fi darapọ̀ mọ́ wa lóṣooṣù. Ìyẹn 10-15% of your capital. Láìṣẹ̀ṣẹ̀ máa tajà kiri tàbí máa wẹ́ni kúnra. Oríṣiríṣi packages là nílẹ̀. Tíyín ni kẹ́ẹ̀ ti yọjú sí wa lọ́fíìsì wa láti gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́. Health Concern Global Consult wà nílé Gàgàrà tó wà lẹ́bàá MRS filling station níkọjá Bishop Phillips Academy Iwo Road Ibadan tàbí EOB Multi Concept Nigeria Limited Stanbic Bank Building opposite AK Petrol Station Niger West Challenge Ibadan. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 09050048 16 09050048 16. Health Concern Global Consult, your key to health and wealth. Àjọ tí ó ń rí sí ètò ìlera ti ìjọba àpapọ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn alábàáṣepọ̀ fún ètò ìlera ti ṣètò àmì roboto aláwọ̀ ewé yìí láti dúró fún ìfètòsọ́mọ bíbí àti láti ṣe àfojúhàn iléeṣẹ́ ètò ìlera tí ó ní akọ́ṣẹ́mọṣẹ́ òṣìṣẹ́ ìfètòsọ́mọ bíbí tí ó péye. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nípasẹ̀ àjọ tó ń rí sí ètò ìlera àti ìgbìmọ̀ tó ń ṣe àbójútó àwọn ilé ìwòsàn alábọ́dé pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn alábàáṣepọ̀ wọn ti fi àmì roboto aláwọ̀ ewé sí àwọn ilé ìwòsàn ìjọba àti aládàáni ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti lè ṣe ìdánimọ̀ fún iléeṣẹ́ ètò ìlera tí ó ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ òṣìṣẹ́. Tara ṣàṣà lọ sí ilé ìwòsàn, ilé ìtajà oògùn tàbí ilé iṣẹ́ ètò ìlera tí ó ní àmì roboto aláwọ̀ ewé ní àdúgbò rẹ. Akọ́ṣẹ́mọṣẹ́ òṣìṣẹ́ tí ó ní ọ̀yàyà ti wà níbẹ̀ láti tọ ẹ sọ́nà láti yan ìlànà ìfètòsọ́mọ bíbí tí yóò bá ọ lára mu. Àmì roboto aláwọ̀ ewé ó fini lọ́kàn balẹ̀, ó ṣe fọkàn tán. Ìkéde yìí wá láti àjọ tí ó ń rí sí ètò ìlera ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìgbìmọ̀ tó ń ṣe alábòjútó àwọn ilé ìwòsàn alábọ́dé pẹ̀lú àjọṣepọ̀ àjọ tó gbogbo ẹ̀ papọ̀. Àjàbalẹ̀. Ẹ ṣe ìlú. Ọ̀dà ẹ jẹ́ kí n sáré lọ pápápá sí ìpínlẹ̀ tí ẹ ń bọ yìí. Níbi tí wọ́n gbọ́ pé àwọn Fulani adarandaran wọn tún ti ṣòro bí agbọ́nbẹ̀ o tó jẹ́ pé abúlé bíi mẹ́rin ni wọ́n yabo wọ́n sì pa ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn ńbẹ̀. Wọ́n ní àwọn abúlé bíi 50 ni wọ́n tó kọ̀ sí ibí yìí o. Wọ́n ní agbègbè abúlé bíi 50 ní ìpínlẹ̀ Ìbòyí ni a gbọ́ pé àwọn Fulani tí wọ́n yabo ní ọjọ́ Ajé ìjẹta ńbẹ̀ o tí wọ́n sì ṣe ọṣẹ́ tí wọ́n gba ẹ̀mí ọmọdé àti àgbàlagbà lọ́kùnrin àti lóbìnrin. Kódà pa wọ́n ní ìjọba ìbílẹ̀ Ìṣíelu tó wà ní Ìbòyí àti ìjọba ìbílẹ̀ kan tó wà ní ìpínlẹ̀ Enugu Isiuzo local government. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọn ò gbẹ̀mí wọn la gbọ́ pé wọ́n fi ara pa yánnayànna níbi ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n ní wọ́n gbé ọkọ̀ wọ́n kaná lù ú àwọn alòpùpù wọ́n kaná lù ú kódà wọ́n láwọn dúkìá àwọn ẹni ẹlẹ́ni wọ́n wọlé wọ́n tó jà wọ́n lólè. Ẹnìkan tí wọ́n sọ pé àáfàá ìjọ methodist ní agbègbè Ìbòyí náà wọ́n ní ọbẹ̀ nínú àwọn èèyàn tí wọ́n ṣe ìkúpa níbẹ̀. Ẹni tọ́rọ̀ sojú ẹ̀ nígbà tí ó mọ fọ̀hún fún akọ̀ròyìn ti Daily Sun ló ṣàlàyé pé ńṣe ni àwọn Fulani adarandaran yìí tí wọ́n yabo abúlé ọ̀hún ní nǹkan bíi ọwọ́ aago méje ó kù fẹ́ẹ́rẹ́fẹ́ lọ́jọ́ Ajé ìjẹta. Wọ́n ní wọ́n kógi dí ojú ọ̀nà ni gbogbo ọkọ̀ wọn ò jẹ́ kọ́ lọ ẹni bá ń bọ̀ wọn ò jẹ́ wọn rí ibi gbà lọ. Wọ́n kan tí wọ́n bá mú wọn wọ́n ní ẹni tí wọn ò bá fọ̀bẹ̀ sí lọ́rùn wọn ò ju ìbọn sí ni ilẹ̀ gbòòsà ni. Nígbà tí wọ́n ń kọ ìròyìn yìí wọ́n ló ti lé bí 50 èèyàn tí wọ́n ti kó òkú wọn lọ sí ilé ìgbókùúsí ní ìlú Enugu. Kódà àtúgbọ́ pé wọ́n tún ti ń lọ rè é àwọn òkú kan
ninu igbo kobo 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 bayi to yun ti o ti ni onka nigbati gomina ti ipile eboyi ti o mo soro David Umahi lo ni e wa ri mi bayi bi o nilu toloba to ni joye oni pelu bi awon fulani bi a ti soro bi agbo yi ta won ni ka won mo fedo leri ororun so ta won mo pe won tu gbeburu yo oni sugbon sa o e ti won se yi ina ni won fi se opin gbogbo iwa daran e ti won wu kaakiri oni gba ti olorun o tun se fa won oni awon tin foju to pepe awon to je baba ogun fun won be ati pe awon mo ebuba won awon si kede si eti araye la je ki awon alase ki won gbe igbese eti o ba tun ati n to ba ye oni bi ijoba ba ko ti jobo ba gbe igbese toto ni oju ojo oni eleyi o le fa ogun o ogun abele lorilede nigeria olorun ko ya wa yesu londo papa julo nilu akure olu ilu ipinle un ode kan ti an fi so ile epo kan lo lo re so panpapo pelu awon igara elegiri lati lo re digunja ile epo ti an fi so o ni elegiri ode o ni elegiri ode to ye ti e ba se legiri igara ode ko le yin ti e ba se ga ko ni so le igara igara ode ti an fi ti an fi so eran o ni o ti lo re pe awon olongbo akegbe ki an wa gberan olowo won won ni le epo yi ni owo ti te won ti e ko mo po lowo nbe ngba ta won osise alaabo ti an wa won elegiri to wa sise oro ni filling station ni an wa won kiri lowo te abiodun na abiodun si bere si ni kaboroboro nigba ti won mo bi le re oro oni million meji ti awon ri gbe ni ile epo un awon akegbe awon ti awon jo so panpa gbe wo won ti gbe wo lo o won o pin ohun ni million meji ohun sire owo ti te ohun ko mo daran ni iroyin yen wi se wa ri legbe lati Ekiti awon agbagba lati ipinle Ekiti egbe awon agbagba ta mo si Ekiti State Council of Elders ni o ti panu po pe baba ti roko adeko ko si si ba se rin te eyan meta o do meji meji loro iduo dede Nigeria ti sokan e baba ti wa ojutu soro iwe ofin eleyi ti o je ajara bukata nlo lowo lowo yi kapa aro e satunse si gbe mi kale ka fi satunto restructuring Nigeria baba ti se leyin an tanra wa ni Nigeria yi yo mo mi logbologbo bi roro agbo ni oju iwe keje Vanguard loro ti asiwaju Bola Tinubu so mo ti won so baba won ti soro lati pase agbenuso won wipe ahan lo gbe awon eni ti mo soro lo ko asiwaju Bola Tinubu lori awon oro to ba ye ko to ara ilu leti Tunde Rahman ti ra oro ma leti wi pe oro kan ti baba lo re so ni Kano lati fi se popo sisin a odun mokandini aadorin 69th birthday won leti an ti de oke pe baba ni asiwaju soro won fe idagbasoke Nigeria won si ro awon odo pe kawon odo ti an rupo aparupo ese oda kan ki an ma da awujo ti an pe ni Nigeria ye da idagbasoke kawon odo di gbigba sise sawon eka nka oro aje ki oro aje o le ba gbe fuke baba wa de korita kan baba ni ko ti e sin to buru nbe na bi awon odo ba di gbigba si ile ise ologun koda baba gba odo abate 5 million si ise ologun ko si nti o buru nbe lawon niroyin kakiri agbaye wa ni aha elo ni population Nigeria be ba fi 50 million idamerin orilede Nigeria eto abo Rahman ni 50,000 ni baba fe wi ngbo oro ba kanila ni pe ke si ma wo nko ko mo okun ti e sa gbodo fayo ni pe baba fe ki odo da si idagbasoke ati eto abo orilede Nigeria ita si ahan lasan ti o si se ti o le se be ni baba se nti Rahman pada so baba lo ta se ti ba Rahman just of 50 million 50,000 oda seri ile gesi won so pe won ni oro to ba dun baba lawo ni dun fa oro to ba dun awon agbalagba segun ni odun osoyin oro to ba dun afa ni odun olohun oba won ni oro tin dun Nigeria o mo dun awon jojo ni ile gesi UK ni o won ni ntoju Nigeria ri yi ah anu Nigeria mo nse awon gan o en ti se asoju le Britain ni ile Nigeria Katrina Lang lo soro ni bi ase kan lano de yo o ni o je nkan to ka awon lara o wi pe orilede to lami laka to lokiki lagbaye bi orilede Nigeria ni isoro bu aisi eto abo tin doju ko koda pa in ta awon to n gbo yi o ka awon la julo o awon kan so pe awon fe ya lo lotun
wọn fẹ ya lọ lọsi ariwo afẹ ya kuro ni Nigeria ko jẹ ka won olootu ijọba wa gan ki won ori imumi ile gẹsi wa so pe to oju ni roju sanu o awon no dide ran lọwọ si Nigeria lasiko ti oju pin wa bayi oda won ni mama kan obi alaboyun ni kebelo won ni won ti ruda si agbegbe alapin ni bolu aji bolu se so won ruda akan ni so be won le si oja won le won dump won si bi kan ehn abi kini to tun fe so si ki lo po ko won oni ni omi apata ni ni lo ngbe mo akan sa ti gbe lapanya ka won a da si alapin ni bolu aji ni lubadan o si loyun regede fin bayi sugbon oro re bi se so gangan na bi gba ti o dakun ki lo po ko le kan si oni ni kebe lo lohun je ikun si re bobo boy se enti okan ki won gbo ki won lo mojuto ba won ara ile won ba si gbo e so fun eni won wa lo re gbe yes jadide la mo lo eyin ara ma fa won guys yen wa won ede won ede ola lo mi se ola se bede loni ko le ya ko le ya lati de o se nsoro to wo yi ko mo san logo yo san kan ni ogo on wo yi se be mo on soro ah ko ni se o me ton ba wi mi ekerin ajia ai mo gba pere ogunrin omo ya megbe ara wa o la ilaha illallah la ilaha illallah e ba ye wo me o mo we yin mo mo we yin o time ni emi wo time ni wa ba sogo e lipa ko o sogo e ah ta wa kalu ti le ni oluwa mo ba duro o duro ni o tokan tokan eh omo duro o didi e didi ekerin ajia lo nba wi ode o ekerin ajia rusida ekerin ajia o rusida ke ani baba ekerin ajia o ah rara o yo ka o ekerin ajia ekerin ajia e mo gbogbo mo ni ekerin ajia o wa nlesi e ababa ku ni yo je ni ibadan bi rara o ye ti an fun ko mo le be ni nba ti oro ye je are mi o tun gbodo joye nbi mi so mo ilu yi so ki mo fe wa o no la ri ni ara idari no ba le mi na bi won ti bi mi ekerin ajia te npe ki ise kerin Baba re leke